oh, you go fear. All right. Okay now. Atide, awadode o. Atidode o. Michael Adode, Olabanji dode o. Adode o. Adode o. Awalodode o. Adode o. Michael Adode o. Odode o. Michael Adode o. Odode o. Michael Adode o. Odode o. Ẹkúlé tọmọdé tàgbà ẹkú ìkàlẹ̀ gbogbo ènìyàn. Michael Adé òde àpèdè máma gbé tàná ọlọ́pọlọ pípé tó ń kọ́ wa ní ìmàtòye. Bó bá sọ̀rọ̀ á tún fa kò mú òkun yọ. Ìfàgọ́gù ti dòde Adé ẹ mú kalẹ̀ sílẹ̀. Michael Adode o, Odode o, ẹ wá gbọ́. Michael Adode o, Odode o, Michael Adode o, Odode o, Michael Adode o, Odode o. Oníwé orí mi ẹ wú tí mo bá gbọ́ títà, ara mi á balẹ̀ tí mo bá gbọ́ kíbọ̀dù lẹ́yìn. Tí mo bá sọ̀rọ̀ tí mo bá ti sọ̀rọ̀ lọ́wọ́, àgàgà tí mo bá ti ráwọn olólùfẹ́ mi níkàlẹ̀. Tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ ìmọ̀, tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ òye, inú mi á dùn o, ara mi á balẹ̀. Michael láti dòde o, Odode o, Michael Adode o, Odode o, ẹ wá gbọ́. Okay now. Michael Adode o, Odode o, Michael Adode o, Odode o, Michael Adode o, Odode o. Ọkọ yín kan sọlá dòde o, ẹ kúlé. Ìrẹ́ ni bàbá wisdom, bàbá ẹni ìtàn, bàbá gọ́fẹ́nàntì máa bá wa sọ̀rọ̀ lọ. Adode o, ẹ kú iṣẹ́ ọpọlọ, àwa lódòde o. Adode o, ẹ wá gbọ́. Ọmọ wọn ló dúró wáyé mo bá ròde, ọmọ wọn ló dúró wá mo kí ẹ dáadáa. Odò ọwọ́ mo nílé ọláyé mo bá ròde àdàdà. Bàbá mi máa bá wa sọ̀rọ̀ sọ. Ọmọ aródò ìjòyè nígbẹ̀yìn mo kí ẹ sà. Ọmọ onígbò máyàmáyà onígbò máyà sú. Ọmọ onígbò máyàmáyà ọmọ onígbò máyà tọ̀. Ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà. Michael Adé Odode o, asọ̀rọ̀ mọ́mọ́ sọ́tànà tí gòrèdè. Ifá gọ́gù ló ní kí n máa ké tata. Ẹ jòkó ẹ mú kalẹ̀ sílẹ̀. Ètò lóríṣiríṣi ẹ wá gbọ́ lọ́dọ̀ wa. Ètò àgbọ́fikọ́gbọ́n ẹ tẹ́tí sílẹ̀. Ọ̀rọ̀ nípa ìmọ̀ nípa Yorùbá, àṣà tí entertainment lóríṣiríṣi, sport and news lóríṣiríṣi o. Michael Adode o, Odode o, Bọ́láwẹ̀ tí mò ń pariwo wípé ẹ máa gbọ́. Michael Adode.
Ojode o, Makola dode o. Ojode o, Makola dode o. Ojode o. Ọmọ olówó ogún bùnà ọmọ onílé ọlá Eto Lati Ojode o. Lórí Instagram, lórí Facebook, lórí YouTube àti lórí Twitter, a wà lórí TikTok, lórí gbogbo ayélujára bí àjọrè. Ẹ̀tẹ̀ tí ẹ gbọ́ lọ́mọdé àtàlàgbà Eto Lati Ojode o. Ọlábànjí dòde o. Ojode o. Ifá gbọ́gbù dòde o. Ojode o, ẹ wá gbọ́. Ìwọ tí o ti pèdè fọ́mọ elédèrè, o gbèdè lọ́wọ́ mi lédè, o tún fi fọ́mọ elédè lédè jẹ́. Eto Lati o. Ojode o. Tọmọdé tàlàgbà ẹ wá kọ́gbọ́n o. Lọ́kùnrin àtobìnrin àní ẹ wá kọ́mọkúmọ̀. Ìmọ̀ lóríṣiríṣi ẹ wá gbọ́. Ká sọ̀rọ̀ kó dáńtọ́ tiwa máa ní. Ká sọ̀rọ̀ ká fapò mọ́ òkun yọ tiwa máa ní. Makola dode o. Ojode o. Makola dode o. Ojode o. Torí pé ibi tí o ti pèdè gbogbo ayé ló máa ń wò ẹ́. Ibi tí o ti sọ̀rọ̀ gbogbo ayé ló fẹ́ràn rẹ. Ìwọ tí o ti pèdè tí wọ́n kún mọ́tò lọ́gàgà, o ti sọ̀rọ̀ tí wọ́n sáré wá wò ẹ́. Ẹni tí ó lè rìn ó ní kí wọ́n gbé wọn sẹ́yìn kó ń wálé gbọ́. Makola dode o. Ojode o. Makola dode o. Ojode o. Makola dode o. Ojode o. Ẹ kú dédé ìwòyí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo àkókò tó wù kó bọ́ sí lọ́dọ̀ tiyín, gbogbo ìgbà tó wù kó bá lọ́dọ̀ yín, mo kí gbogbo yín. Ǹjẹ́ kí n tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ní pé ká rí ọjọ́ òní láyọ̀, tó ní ìgbà tá a jí àgbápá ó ṣeé gbé, àgbẹ́sẹ̀ wa ó ṣeé gbé, alánú ohùn jáde lẹ́nu wa, wọ́n sọ̀rọ̀ etí wa là ó já gerege. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Elédùmarè, ọba láòràbí tó ní kó rí bẹ́ẹ̀. Kì í ṣe iṣẹ́ ọwọ́ ọmọ ẹ̀dá èèyàn, iṣẹ́ Ọlọ́run ni. Kì í ṣe pásítọ̀ ló ṣe é, kì í ṣe àáfàá, kì í ṣe oníṣègùn, kì í ṣe adáhunṣe, àmọ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba àwámárìdí, iṣẹ́ Elédùmarè ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa wò pé àìréwú lóde ọ̀sán, ó ṣe á jẹ́ lọ́sàn-án yìí. Mo ti sọ fún wa, mo ní lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ní ibi tí òjò bá ti ń pààyàn kéèyàn máa tọ̀ sára, ibi táyé bá ti bá ni ká ti máa jẹ́. Gbogbo ìgbà tẹ́ bá ti rí mi náà lẹ́ẹ̀ máa gbà mí, ẹ gbà mí bí mo ṣe rí, ẹ má bínú sí mi. Gbogbo ìgbà tẹ́lẹ̀dùmarè bá ti ní pé ká ní àǹfààní, ká lásìkò láti ṣètò, òun náà lá máa ṣe é. Nítorí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò ṣeé fi ránmọ ẹni. Gbogbo ibi tí oníkálukú tó bá mọ̀ pé òun lè gbà máa dá sí, òun náà lá máa gbà dá sí. Níwọ̀nba ìgbà tá à bá wá ní ṣọ̀lẹ, tá à ní ṣèmẹ́lẹ́, tá à ní tọrọ jẹ, tá à sì ní sọra wa di kanranjágbọ́n sí yín lọ́rùn lórí ìkànnì ayélujára, tá à ní jẹ́ kán sọ ìran Yorùbá lẹ́nu pé gbogbo wọn bá ti dé, wọ́n wá máa ń tọrọ owó lórí íńtánẹ́ẹ̀tì ni. Ó di dandan ká ṣiṣẹ́, ó sì di dandan ká tẹpá mọ́ṣẹ́. Ìdí nìyẹn tẹ́ ṣe forí jìn wá, tẹ́ ẹ̀ bá máa rí wa lóòrèkóòrè, kẹ́ máa rí wa ń gbogbo ìgbà. Ẹ mọ̀ yí pé a fẹ́ dójú tì yín ni. Ọwọ́ tó bá ṣiṣẹ́ ni ó jẹun, èyí tí ò bá ti ṣiṣẹ́ olè ni ó jàgbẹ̀yìn. Bí ò bá jalè yóò dá lágbe, yóò mọ tọrọ ni, àtijẹ àtimú yóò nira. Ìyẹn ò já sí pé a nífẹ̀ẹ́ ìlú wa, ìyẹn ò já sí pé a fẹ́ jára mọ́ṣẹ́,
ajáramọ́ṣẹ́ náà la ṣe wà ń díẹ̀ tá a sì ń ṣe é torí tá a bá ní ká wo ti àwọn òkò ọ̀rọ̀ èpè rabatirabati tí ọ̀pọ̀lọpọ̀ ti ṣẹ́ ó yẹ ká ti jáwọ́ ká ti kúrò ní ọ̀rọ̀ ìka bínú ká láà ṣe mọ́ ṣùgbọ́n wọ́n níṣẹ́ tí èèyàn ò kọ̀wé gbà. I didn't beg to apply in front of anybody, right? Iṣẹ́ téèyàn bá ti kọ̀wé pé ẹ dákun mò ń wáṣẹ́ kò sí ibi tí èèyàn fẹ́ mú lẹ́tà resignation ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí èèyàn bá dẹ̀ ń ṣe tí ò sówó ń bẹ̀ wọ́n léèyàn ìfẹ̀yìn tì ń díẹ̀. I cannot retire from doing this. Even tá a bá gbalẹ̀ Yorùbá tán tó di tiwa iṣẹ́ sì ń tẹ̀síwájú ìyàtọ̀ kan lè bá irú iṣẹ́ tí ó máa tẹ̀síwájú ń gbà yẹn ni. So kò síbi tá à ń lọ. Ẹ má rò pé bóyá a ti jáwọ́, ẹ má rò pé ó sú wa, ẹ má rò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀. À ń wá jíjẹ mímu wa nítorí pé a fẹ́ máa dójú tì yín gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. A fẹ́ kí àwa kan ká jẹ́ àmúyangàn fún yín táwọn èèyàn bá ti ń nàka àbùkù lápá abìkan pé gbogbo wọn náà ń ṣe báyìí ẹ̀yin máa nàka sí àwa tí ẹ bá mọ̀ pé àṣẹ bẹ́ẹ̀ pé ara o àwọn lágbájá tàmẹ̀dù làkàṣègbè ń kọ́ àwọn ò ṣe bẹ́ẹ̀ wọ́n sì ń ṣeṣẹ́ ọmọ Yorùbá wọ́n ṣe bẹ́ẹ̀ ojúlówó ọmọ Yorùbá sì ni wọ́n. So bá a bá ti ń rí bì kan tán fẹ́ máa tàbùkù wa pé wọ́n máa fi sọ̀rọ̀ sí wa ẹ jẹ́ káwa kan náà ká ṣe kínni ká sọ̀rọ̀ ara wa di kànrànjọ́gbọ́n ká dohun àmúyangàn fún ọmọ Yorùbá. Mo wá kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí mo kí ìyálé ilé mo kóyún inú mo káṣẹ́ ẹ̀dí mo kọ́kùnrin mo kóbìnrin mo kọ́mọdé mo kágbà o. Ǹjẹ́ mo kí gbogbo lọ́balọ́ba níjòyè níjòyè mo kí gbogbo baálẹ̀ dáúdù olórí ẹbí gbogbo yín ni mo kí o n ò lólódì kankan n ò sì yájú sí yín gbogbo ìgbà tá a bá ṣètò tá a bá sọ̀rọ̀ bó bá níbi tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ tá a lù ní pọ̀pá tó bá ti tabà yín ẹ gbà pé àwọn ọmọ yín wọ́n ń pè yín ṣàkíyèsí ni kì í ṣe àrífín kì í ṣe àyọnusọ. Ẹ dákun gbogbo ibi tá a bá gbà sẹ́yìn ẹ foríjì wá ọmọ náà ló lè ṣe bàbá tí bàbá ó foríjì bàbá ló lè bọ́mọ wí pẹ̀lú ọwọ́ ọ̀tún tí ó tún fọwọ́ òsì fà mọ́ra bó ṣe yẹ kó rí nìyẹn. Èèyàn sì bínú títí kó lọ́mọ́sẹ̀ kó wá da omi tó fi wẹ ọmọ kó dọmọ nù pẹ̀lú ẹ̀ wọ́n ìṣerú ẹ̀ òbí tó bá dáa òbí tó níbẹ̀rù Elédùmarè kò ní ṣerú ẹ̀. Báwo ọmọ yín náà bá sì ń bẹ̀ yín tá à ń pè yín ṣàkíyèsí àfẹ́ nǹkan tìjú lára yín ni àfẹ́ káwọn ẹ̀yà míì kán mọ jèrè ọ̀rọ̀ lára yín àbí lára wa látara yín. Báwa ọmọ bá ṣe ń bára wa wí pé ẹ̀yin ọmọ kéékèèké bíi tiwa ẹ jẹ́ á fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ẹ má jẹ́ á dójú ti àwọn bàbá wa mọ́. Bẹ́ẹ̀ là ń bẹ ẹ̀yin bàbá náà pé ẹ̀yin náà ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ ẹ má dójú ti àwa ọmọ yín mọ́. Àní ká gbé ìran Yorùbá padà sí ààyè ẹ̀ ká gbé síbi tó wà látìgbà pípẹ́ wá. Àwọn kan ní tá a bá ti sọ bẹ́ẹ̀ wọ́n ń sọ bẹ́ẹ̀ ṣé wọ́n tún fẹ́ dèrò ẹ̀yìn. Èmi wá ń bi wọ́n mo ní ìgbà tẹ́ ń pè nígbà tẹ́ ní a di èrò ẹ̀yìn yẹn ẹ padà kẹ́ ẹ lọ wò ó dáadáa ìgbà yẹn gan-an ni Yorùbá ló ń ṣe olórí gbogbo ayé. Bẹ́ẹ̀ ni ohun tẹ́yin ń pè ní pé wọ́n fẹ́ di èrò ẹ̀yìn yẹn ìgbà yẹn ni Yorùbá wọ́n mọra wọn lágbà wọ́n fira wọn sípò àgbà ohun gbogbo ń lọ lọ́wọ̀ọ̀wọ́ wọ́n dẹ̀ ń ṣe ohun gbogbo ní ṣísẹ̀ntẹ̀lé àṣeyọrí sì ń bá wọn àṣeyege ń bá wọn. Yàtọ̀ sísìn tá a ti gbóríṣiríṣi dé tá a ti gbámúlùmọ́là dé tá a ti kó gbogbo nǹkan oníǹkan àkọlé tiwa lórí bó tiẹ̀ jẹ́ pé nǹkan tá a lọ kó wá tá a kólé tiwa lórí gan kò dáa tó ohun tá a wá kó rọ̀tìrọ̀tì lé lórí ṣùgbọ́n à ń kópa à ń kun ní gbogbo ọ̀dà tó wù wá à ń péǹtì ìdọ̀tí ní góòdì à ń pè ní góòdì fúnra wa. Èmi mọ̀ pé ẹnìkan ò ní fi tipá mẹ́nìkan wọ́n ní ọyẹ́ ní ó kìlọ̀ fónítòbí. Máa kọ́kọ́ gba bí wọlé mo máa ń pariwo màá ní who is going to tell our story if we don't tell it ourselves. Tí àwa fúnra wa tá a bá múra ká sọ̀tàn ara wa tá là ń dúró dè tá là ń retí pé kó wá bá wa sọ ìtàn wa. If we don't write our own story, who is going to write it for us?
ta là ń retí pé kó wá kọ ìtàn wa fún wa. Ṣó o mọ̀ pé ẹni tó bá gbéṣẹ́ fún tí ì ṣe ìran rẹ, tí ì ṣe ìwọ gangan, tó bá ní kó bẹ́ẹ̀ kọ ìtàn rẹ àbí kó wá bẹ́ẹ̀ sọ ìtàn rẹ, gbogbo ibi tí ó bá ti pa òun lára àbí tí ó tú àṣírí òun, ṣé ẹ mọ̀ pé yóò dọ́gbọ́n sírú bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ kan ń jà rìnrìn ó ń lọ lórí ẹ̀rọ ayélujára nípa gbajúgbajà ajíhìnrere kan nílẹ̀ Yorùbá wa tí wọ́n ti dolóògbé. Gbogbo nǹkan tó bá tọ́ sókú tọ́lọ́run ṣe fókú, mo gbà ládùúà kọ́lọ́run ṣe fún wọn. Bókú bá ní àforíjì fún ẹ̀ṣẹ̀, tó bá ní ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀, èmi bá wọn bẹ Ọlọ́run kọ́lọ́run dáríjì wọ́n. Ṣùgbọ́n àwọn atótónu kan lọ lórí ẹ̀rọ ayélujára ń sìn lórí ohun tí BBC tí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹnu àtẹ́lù, ọ̀pọ̀lọpọ̀ ń koro ojú, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀. Mo rẹ́rìn, mo ní na today ṣó ní ni. Ara ohun tá à ń sọ nìyẹn. If you don't write your own story, somebody else will write it for you. It will not be in your favor. If you don't tell your story, your own story, somebody else will tell it for you, and it may not be in your favor. Irú ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ òun lẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn kan ń koro ojú, àwa ń pariwo, à ń pẹ̀ fún, à ń rán gbẹ̀gbẹ̀. Kinní kan ìgbà wo ókè wọn ṣe béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Ara ohun tá à ń sọ nìyẹn. Nígbà tí a bá nílùú tí wọ́n ń dúnkùkù lajà máwọn oníròyìn, àwọn oníròyìn tó jẹ́ pé investigative journalist ni wọ́n, tó yẹ kán lọ kán wádìí gbogbo ohun dájúdájú, kán kó gbogbo ẹ̀ jọ, kán béèrè lọ́wọ́ ọ̀tún, kán béèrè lọ́wọ́ òsì, kán wá kó jọ lédè àbínibí wa, kán wá gbé jáde sórí ẹ̀rọ ayélujára. Tí gbogbo ayé ò bá tiẹ̀ máa rí, ṣé mọ̀ pé nǹkan wá ní. Àwa la wá díẹ̀, àwa la mọ bó ṣe rí. Tá a bá dẹ̀ ti fẹjọ́ ṣègbè, tá a sá sẹ́yìn nǹkan kan, tá a kó gbogbo ẹ̀ jọ bó ṣe rí, irú bá a ṣe ń sọ yìí nísìnyí, bọ́n ṣe ń ṣe ohun tó ń ṣe yìí, ohun tí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí arákùnrin yẹn náà tí wọ́n sọ, ó yẹ kóun náà máa wà nù bẹ̀, kó máa play lọ pé nínú gbogbo ohun tó náà ṣe yìí, ó ṣeé ṣe kán ṣe lóòótọ́, ṣùgbọ́n èmi ò rí. Lọ́dọ̀ tèmi ohun tèmi ń rí nì. Ṣé ohun tí mò ń sọ yé wa? Kì í ṣe pé kéèyàn parọ́, but everybody kí wọ́n lè contribute, kí wọ́n lè sọ. Ṣùgbọ́n nítorí pé ìlú tí a wà kán máa dúnkùkù lajà máwọn tó fẹ́ sọ tòótọ́, àwọn tó fẹ́ wádìí nǹkan, kán máa fi kú lé wọn kiri, kán máa ní wọ́n ń pa wọ́n lẹ́nu mọ́. Ṣé ti rí ohun tó ṣẹlẹ̀ báyìí? Ẹ jọ̀ọ́, ìgbà tí wọ́n gbé ẹjọ́ lọlẹ̀ òkèèrè, tí wọ́n interview àwọn èèyàn, tí gbogbo èèyàn sọ ohun tójú wọn rí, tó wá jẹ́ pé gbogbo àwọn tán interview, gbogbo ohun tí wọ́n sọ, gbogbo iṣẹ́ láabi tí bàbá yẹn ṣe tán láwọn mọ̀, òun ni wọ́n bẹnu àtẹ́lù tí wọ́n sọ. Àwọn kan wá jáde, wọ́n wá ń sunkún, wọ́n ní ṣé kó wá ṣe nǹkan dáadáa ni. Tẹ́yìn bá ti gba àwọn ọmọ onílùú yín tán jẹ́ oníròyìn tí wọ́n ń kó nǹkan jọ bí irú eléyìí tẹ́ lọ wò lọ́dọ̀ ẹni ẹlẹ́ni, ṣé mọ̀, àwọn aráàlú onílùú ló kó yẹn jọ fún yín báyìí. Either you like it or not, the whole world is going to see it. And that's another representation of your country, another representation of who you are as Yoruba people. Ṣùgbọ́n tó bá jẹ́ gbogbo ìgbà tọ́rọ̀ ẹ ti ń dún tí ẹni wà láyé, gbogbo wa ti fìmọ̀ ṣọ̀kan agbárùkù ti àwọn tó fẹ́ sọ òótọ́, tó fẹ́ ṣe ìwádìí, tó fẹ́ kó gbogbo nǹkan jáde, tó jẹ́ pé a tì wọ́n lẹ́yìn, tí wọ́n lọ bá bàbá ẹ̀ gan, tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ìyàwó. Irú ọmọ tó jáde tó ní ọmọ wọn lòun, tí wọ́n bi òun náà, tó ní kálukú tá a mú ojú ajé kò ní sọ. Ká ní ìlú wa àti òfin àtàwọn tó ń ṣèjọba lé wa lórí, ká ní wọ́n fi àyè irú ẹ̀ lẹ̀. Irú ariwo táwọn kan ń pa lénìí, wọn ní máa pa. Àwa la sọ ìtàn ara wa fúnra wa. TB Joshua ni ó sọ ìtàn ara ẹ̀ fúnra ẹ̀. Ọmọ TB Joshua ni ó sọ ìtàn bàbá rẹ̀ fúnra ẹ̀. Ìyàwó TB Joshua ni ó sọ ìtàn ọkọ ẹ̀ fúnra ẹ̀. Àwa ó ṣe ìwádìí, a rí i pé a kó àkóyawọ́ òótọ́ tó bá wà ń bẹ̀ láfi gbé jáde tí gbogbo ayé ó rí. Àmọ́ ńgbà tẹ́ ti ní lálàálá, owó lẹ́ẹ̀mọ́ fi ṣe gbogbo ẹ̀, ikú lẹ́ẹ̀mọ́ fi lé àwọn olóòótọ́ káàkiri. Ohun tẹ́ ẹ̀ mọ́ rí náà lẹ ti ń rí yẹn. Bẹ́ẹ̀ ni ohun tí ó máa ṣẹlẹ̀, òun náà ni ó máa ṣẹlẹ̀ yẹn. Ẹni tó bá ní pé wọn ò ní tú àṣírí òun lójú ayé òun, tó bá dóòtọ́ ni, wọn ò tú lẹ́yìn ẹ̀ tó bá kú. Àwọn ìran tó ń bọ̀ wọn mọ̀ dé bá ń bẹ̀. Ìyẹn lápá kan. Apá kejì tó ṣe bẹ́ẹ̀ kó tó di pé màá wá lọ sórí ohun tí
a fẹ́ sọ̀rọ̀ lé gangan lónìí òun ni ẹ jọ̀ọ́ ẹni tó bá mọ alàgbà tí wọ́n ń pè ní àpótí ẹ̀rí Nazareth. Mo ní nọ́mbà wọn lọ́wọ́, so ẹ má get me wrong, but I'm not going to call him. The last time tí mo pè kò gbé kọ́ọ̀lù mi, kò dẹ̀ pè mí padà, mo dẹ̀ mọ̀ pé it was intentional. Èmi ò ń ṣe ẹni tí ó máa sọ̀rọ̀ tí ò ní máa ṣe nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ó ló jẹ́ kí n kọ́kọ́ mention yẹn ṣáájú pé ó lè yá ń sìn kan ní ṣebóun ló máa ń sọ pé kán tó sọ̀rọ̀ kán pe ẹni yẹn kán kọ́kọ́ bá a sọ́nà. Òun ló jẹ́ kí n dọ́ra kọ́kọ́ fún yín ní ìyẹn kẹ́ ẹ mọ̀ pé I've tried to call him on another issue before this one. He refused to pick my call. And that was the day I made up my mind. Mi ò ráyè, èmi gan ò ráyè àti máa pèèyàn. Yes, I'm not going to be calling him. Mo ti ń wo alàgbà ẹ ó ti ṣe díẹ̀. Ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé mi lórí ìkànnì dáadáa, ẹ rántí pé ọjọ́ kan náà bí alàgbà kan tán sọ pé sàkání wọn náà wà, bí wọ́n ṣe ń bú ramúramù mọ́ àwọn èèyàn wa kan gbà yẹn náà nìyẹn, tí wọ́n ní wọ́n sọ pé wọ́n ń béèrè àdírẹ́sì ilé, which later I find out pé ẹni yẹn lòun ò béèrè àdírẹ́sì ilé, òun ò mọ nǹkan kan bọ̀. Nínú ọ́díò tí wọ́n gbé jáde àti gbogbo nǹkan tó ń sọ, a gbọ́ nǹkan tó ń sọ ńbẹ̀. Ẹ bá rántí lálẹ́ ọjọ́ tí mò ń ṣe ètò yẹn tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, àpótí ẹ̀rí pè wọlé, mo dẹ̀ gbà láàyè kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ. Àwọn èèyàn tí ẹ ń bínú ń jọ́ yẹn, even torí nǹkan tí mo ṣe ń jọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ fi platform mi lẹ̀ pé mi ìbá má ti gbà láàyè kó sọ̀rọ̀. Mo dẹ̀ ní no, wọn ń ṣe bẹ́ẹ̀. Agbẹjọ́ apá kan dá, àgbà òṣìkà ni. Wọ́n sọ̀rọ̀ ń jọ́ yẹn, wọ́n ní later àwọn máa sọ àwọn nǹkan kan, àwọn máa fi ẹ̀rí kan hàn. Níjọ́ yẹn wọ́n lérí, wọ́n ní ó tiẹ̀ ti dá báyìí, defamation of character, àwọn máa sú àwọn èèyàn sí kóòtù kankan bígbà téèyàn ń halẹ̀ pé bóyá káwọn èèyàn má fi máa sọ̀rọ̀ sí òun lèmi rí sí. But mo rí i pé lẹ́yìn ìgbà yẹn wọ́n padà wá sọ nǹkan kan pa ọ̀rọ̀ yẹn jẹ lọ odò, ó lọ mú mi, and everybody forgot about it. A ní láti máa pariwo, láti máa bára wa jà. Now, let me now bring you back to late last year. Nígbà tí ọ̀rọ̀ Ta Lọ́lọ́run tó ń lọ lọ́wọ́lọ́wọ́, mo tún rí alàgbà yìí, wọ́n wà lára àwọn tó lọ sí Ìlọrin. Don't get me wrong, mi ní nǹkan kan against ará Ìlọrin, mi dẹ̀ ní nǹkan kan against Ìlọrin. Mo rí alàgbà yìí ní Ìlọrin, wọ́n náwọn lọ fún kéèsì Ta Lọ́lọ́run. Gbogbo ohun tí mo rí tí wọ́n ń sọ nínú interview tí wọ́n ṣe àti nínú fọ́nrán yẹn, bí ìgbà tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ fi ń ta sí àwa ọmọ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń sọ pé wọ́n ń fìyà jẹ ọmọ Yorùbá ni, onírọ́ ni yín, báyìí lórí. Mo dẹ̀ rí bíi pé wọ́n fi sápá kan bíi pé wọ́n support àwọn èèyàn tán lọ bá ń bẹ̀ yẹn. Mo rò wò, mo ní well, let's leave it alone, let's not say nothing. But mo tún wá rí another fọ́nrán míì tán ṣe, tán tún ṣe interview fún àwọn kan. Àwọn yẹn náà ọmọ Yorùbá ni wọ́n pera wọn, ṣùgbọ́n ọmọ Ìlọrin ni wọ́n. Bẹ́ẹ̀mi àti yín ṣe mọ̀ pé ọmọ Yorùbá ní Ìlọrin, wọ́n pọ̀ ń bẹ. Ẹ̀yà míì náà lè wà ńlọrin, but Yorùbá wọ́n pọ̀ ńlọrin tán jẹ́ ọmọ Ìlọrin. Àwọn yẹn claim pé Yorùbá Ìlọrin làwọn. Wọ́n dẹ̀ ń praise Emir, which there's nothing wrong in that. Èmi gan á praise Emir if I need and if I have to praise him. Torí kò sí nǹkan kan tí Emir fi ṣe mí personally. Now, but mo wá rí wọ́n sọ̀rọ̀ ńjọ́ yẹn, wọ́n interview. Nínú interview yẹn, ọ̀rọ̀ yẹn ti ń lọ bíi pé èèyàn fẹ́ máa sọ̀rọ̀ bíi pé à ń gbógun ti Yorùbá. À ń sọ̀rọ̀ pé ẹ̀yin kan ẹ kàn ń pariwo, wọ́n ṣe kinní kan fún Yorùbá, wọ́n ṣe gbá wọ́n ṣàwo, kò sí nǹkan kan, ẹ̀yin lẹ ń ṣe kinní kan, lẹ ń ṣe nǹkan kan. Ìyẹn jẹ́ kí n máa wo arákùnrin pé, and this was one of the people tí wọ́n ní àwọn darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò yìí tẹ́lẹ̀, tájọ́ rìnrìn àjò yìí. In fact, tó ń gbójú jáde, tó ń jáde, tó jẹ́ pé torí ẹ̀ gan lọ́pọ̀lọpọ̀ ṣe ń tẹ̀lé. Àkọ́kọ́ náà ìgbà tí mo kọ́kọ́ rọ́gbẹ́ nìyẹn, wòlíì ló pera ẹ̀, right? Ìgbà tó yá, mi ò tiẹ̀ lè distinguish bóyá wòlíì bóyá oníṣẹ̀ṣe. Gbogbo ẹ̀ dàrú mọ́ra wọn. Mo ní wẹ́ kò sí nǹkan tó fi ń ṣèyàn.
after all kò gbójú pamọ́ kò dẹ̀ sá pamọ́. Èmi máa ń like kinní kan kéèyàn wà bold nǹkan tó bá ń ṣe kò jẹ́ kéèyàn mọ̀ pé báyìí ló ṣe jẹ́ nǹkan tó ń ṣe ní nǹkan tó bá ti ń ṣe tó ò lè gbé yangàn kó yọjú síta ó mean pé nǹkan aburú ni. So for him even showing all those sides of himself mo appreciate ẹ mo dẹ̀ yìn láwo mo gbà á lọ́gàá pé kò sá pamọ́. Ìwọ ni kó wá decide nǹkan tó bá fẹ́ mọ̀ sí nínú méjèèjì mo yìn fún yẹn mi ní problem ẹ pẹ̀lú lórí yẹn pé àdán kò ṣekú kò ṣẹyẹ because nínú ìrìn àjò Yorùbá náà mi ò mọ nǹkan tó padà ṣẹlẹ̀ tó fi di pé ó di bẹ́yẹn bọ̀ ó láwọn nǹkan kan tá a gbọ́ tí èmi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ because I was not there. I don't know what it was. I'm not taking side. Bọ̀ nǹkan kan dá mi lójú láàrin ìgbà kan gbà tí wọ́n attack bàbá Akíntóyè tí ọ̀rọ̀ kan ń jà ràìnràìn tí wọ́n náwọn kan náwọn rí vision wípé obìnrin ni Ọlọ́run fi ṣe òmìnira ilẹ̀ Yorùbá rán wọn ò fi rán ọkùnrin. Ẹnìkan péré ẹ̀ ń wòlíì ńgbà yẹn wòlíì irọ́ tó ń rángẹ́lì màláìkà tó ń sunkún ọlọ́rọ̀ mọ̀rọ̀ ara ẹ̀ olówe mòwe ẹ̀ mo sọ ńgbà yẹn náà kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń sọ mo sọ ńgbà yẹn náà tí mo sọ pé èmi ò mẹ́ni yẹn o but whoever that wòlíì is tóun ń rí màláìkà tó ń sunkún àtọjọ́ tí mo ti délé ayé mi ò gbóṣì jíṣẹ́ Ọlọ́run rí kó máa sọ pé màláìkà ń sunkún àmọ́ yẹn lóun rí màláìkà tó ń sunkún yẹn ló wá jíṣẹ́ fún pé ya kan náà gbé nǹkan kan rán mo sọ̀rọ̀ ńgbà yẹn pé orí ẹnìyẹn ò pé ọ̀rọ̀ kántankàntan onírú ọ̀rọ̀ yẹn alátẹnujẹ òun lẹ́nìyẹn ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Now recently mo rí fídíò kan lọ́dọ̀ ìyá wa ìṣẹ̀ṣe làgbà I think ìyáàfin kìtẹ̀ lórúkọ wọn orúkọ wọn máa ń sápá mi lórí wọ́n ń sọ̀rọ̀ lórí fídíò yẹn mo dẹ̀ rí pé àpótí ẹ̀rí ló ṣe show yẹn màmá wa wá ń pè sákèsí wọ́n dẹ̀ ń pè pé it needs to come out and clear the air torí àpótí ẹ̀rí fi ẹ̀sùn ńláńlá ẹ̀sùn tó tóbi ó fi kan ìran Yorùbá gbogbo ìran Yorùbá ló fi kàn bẹ́ẹ̀ ni ṣẹ́hun pé lẹ́nu ọjọ́ mẹ́ta à ń jáde láti máa repair damage image Yorùbá tí àwọn kan tó jẹ́ pé ìyẹn náà mú lọ́kùnkúndùn ìyẹn náà ń ṣe ìyẹn ló jẹ wọ́n lógún. We are trying so hard to let people know pé don't believe all these stories they are telling you because láàrin wa bàbá mi alàgbà Koiki Media you are welcome thank you so much you are highly welcome and I really appreciate you ẹ ṣeun gan ni. Ìyá mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé ẹ káàbọ̀ sórí ètò thank you so much ẹ ṣeun gan. Bàbá mi Àkàlàmàgbò ẹ má bínú kì í ṣàfojúdi in fact ẹ̀yin lẹ kọ́kọ́ dórí ètò I do really appreciate you you are welcome sir. Gbogbo yín pátápátá ni mò ń kí mo kí gbogbo yín pátápátá mi ò fojú di ẹnikẹ́ni nínú yín nígbà tí mo ti wá kí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo rí náà ó di dandan kí n kí àwọn èèyàn wa tó ti wà ń bí mo kí yín alàgbà Olúfẹ́mi Emmanuel Ọmọdára pàdé mi má worry I'll get in touch with you soon mo mọ̀ pé wàá máa wonder don't worry I'll get in touch with you ara àwọn ọmọ wa tó ń gbá bọ́ọ̀lù nìyẹn mo kí yín o ìyáàfin Adéjọkẹ́ Ọmọláyọ̀ alàgbà Ọlátúndé Amúsàn mo kí yín ẹ ṣé gan ni ẹ káàbọ̀ ìyá mi Ọmọlúbàkà ẹ káàbọ̀ sórí ètò thank you so much bàbá mi Waris Jinadu mo ń kí yín o ẹ káàbọ̀ sórí ètò èèyàn tèmi olórin ìbílẹ̀ bàbá mi Ọláníyì Ẹnúdùnjiyọ̀ olórin ìbílẹ̀ you are welcome to the show ẹ ṣé gan ni Elédùmarè á wà pẹ̀lú yín ẹ mọ̀ rí kọ́ o orin àkọlà àkọlówó orin àkọjèrè láṣẹ Èdùmàrè mo kí yín alàgbà Ọláwálé Àlàbí ẹ káàbọ̀ sórí ètò bàbá mi Káyọ̀dé Ògúndépò mo ń kí yín ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sórí ètò tó bá lẹ́ni tí mo fo orúkọ yín tí mi ò pè ẹ má bínú sí mi kì í ṣe àfojúdi ẹ foríjì mí mo kí yín o ẹ káàbọ̀ sórí ètò ẹni tó wà lábẹ́ BOS mo kí yín ẹ káàbọ̀ sórí ètò kò tí ẹ kì í ṣe yèyí ṣé yèyí ò sátọ́ lánà ń jẹ́ ṣá
ó yà pé something ọmọ ṣèkẹ́ okún yes màmá wa yẹn ni àwọn ni wọ́n ṣe ètò yẹn mo ti rántí orúkọ wọn díẹ̀díẹ̀ ń sìn. Mo kí bàbá mi Oyèlábí Àmúsà ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Ṣọlá Ọmọẹ̀yẹ ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Sherifat Sulaiman ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà Ọlátúndé Awókọ̀yà ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má bínú ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú torí mi fẹ́ ká tiẹ̀ gbára wa lákòókò púpọ̀. Gẹ́gẹ́ bí mo wá kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ wà lórí ètò lẹ́ẹ̀kan sí ẹ ṣé. Thanks for the support. I do really appreciate it. Now, mo wá gbọ́ tí màmá wa yẹn wá ń ṣe show, wọ́n wá gbé audio yẹn wọ́n play ẹ̀. Mo gbọ́ gbogbo nǹkan tí àpótí ẹ̀rí sọ níbẹ̀. Ó ní wọ́n invite òun lọ síbì kan. Ẹ má bínú pé mi ò wá play fídíò yẹn. In fact, eléyìí tí mò ń ṣe gan kì í ṣèjà. Mo kàn fẹ́ point nǹkan kan out tí mo fẹ́ kápótí ẹ̀rí mọ̀ because èmi ń dúró mi fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́ tẹ́lẹ̀ mi fẹ́ dá sí. Ìdí ni pé níjọ́ yẹn tí màmá wa yẹn tán ṣe ètò yẹn àpótí ẹ̀rí padà pè wọlé ó bá màmá wa yẹn sọ̀rọ̀. Ó ní bó ṣe ń sọ̀rọ̀ ọjọ́ yẹn náà mo tún rí pattern bíi pé ó lérí bó ṣe lérí níjọ́ kìíní pé òun máa sú àwọn èèyàn pé wọ́n ń bà òun lórúkọ jẹ́. Ó sọ̀rọ̀ ó ní kán má wọrí kan ní sùúrù ẹ̀rí ọ̀rọ̀ nǹkan kan òun bọ̀ wá sọ̀rọ̀ ń pa ẹ̀kíní kan. Bá ti gbà yẹn mò ń dó di ọwọ́ àkókò tí mò ń sọ̀rọ̀ èmi ò tí ì rí àpótí ẹ̀rí kó wá substantiate gbogbo nǹkan tó sọ pátápátá kó wá confirm ẹ̀ kó wá proof ẹ̀ fún wa pé bẹ́ẹ̀ lórí kí àpótí ẹ̀rí kó wá mú àwọn èèyàn yẹn kó wá dárúkọ wọn because we need to know the people. Ẹ̀ẹ̀kan lè máa bọ́ síta kẹ máa kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ́ gbogbo ọmọ Yorùbá lára. Ẹ lè máa torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. I don't know why you are doing it. You might be right, my brother àpótí ẹ̀rí kó fi mọ̀ pé àjà. In fact, I'm promising you today, if you are right, if you are telling the truth, and you can point those people out, mention their names, honestly speaking, tó bá fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́, I will support you. I will ask everybody on this platform to support you. Torí pé kí ni a ní láti prove fún àwọn èèyàn pé àwọn ọmọ Yorùbá a kì í ṣe oníjàtìjàtì, a kì í ṣe onímọ̀nàmọ́ná. If you can come out and say pé ọmọ Yorùbá ni àwọn tó pọ̀ jù náà àwọn tí wọ́n ń jíra wọn gbé ní ìsìn. Bákan parọ́ mọ́ Fúlàní ni. I need you to prove it to us and then we will throw our total support behind you so that you can be successful in revealing the truth, so that you can be successful in prosecuting them. Torí mo gbọ́ tó ń lérí tó lóòní gbà. I'm ready to support you. Mo fi Ọlọ́run ọba búra bó bá jáde tó bá mú ẹ̀rí jáde tó dẹ́ ẹ lójú tá a dẹ̀ rí pé òótọ́ ló ń sọ. You know, right now, o need the support tó pọ̀ because tó bá dé òótọ́ ló ń sọ. Sọmọ pé wọ́n á máa wá ẹ kiri. Wọ́n á fẹ́ pa ẹ́ lẹ́nu mọ́. Now, má jẹ́ kéèyàn wá gbowó fún ẹ o pé kó má sọ tòótọ́. Ẹni owó tán bá fẹ́ gbé fún ẹ, àwa ready láti fún ẹ níye tó jù bẹ́ẹ̀ lọ pé kó jáde kó tú àṣírí wọn kó sọ tòótọ́ because you said you knew the place. O ní nínú igbó kan. Ẹ̀yin èèyàn, mi ti fẹ́ sọ ọ̀rọ̀ yẹn in detail because mi fẹ́ jẹ́ kí àpótí ẹ̀rí rò pé bóyá jà ni. Mi dẹ̀ fẹ́ kẹ́nibọ́dì rí bí ìjà. Mo fẹ́ kó mọ̀ pé eléyìí à ń sọ ni. Àpótí ẹ̀rí is still my brother, ọmọ Yorùbá ni. Tó bá wá jẹ́ pé báwa ṣe ń sọ pé àwọn Fúlàní tó ti kó sí wa láàrin tí wọ́n gbọ́ Yorùbá ni àwọn tí wọ́n mú nígbà kan. Ṣé àwọn pé mi ń sọ adẹ̀sọ̀rọ̀ yẹn dáadáa tá a sọ léra wọn lẹ́nu jọ́ mẹ́ta pé ẹ̀yin èèyàn ṣe ti rójú ayé ń tà báyìí pé wọ́n ń parọ́ mọ̀ràn Yorùbá ni. Àwọn ọmọ ìran Fúlàní tán ti wà láàrin wa tán gbọ́ Yorùbá. Àwọn ni wọ́n ń ṣe ọṣẹ́ tí wọ́n ń sọ Yorùbá tí wọ́n wà mọ́ ní ọmọ Yorùbá ló ń jíra wọn gbé. Ṣé rí i pé ó dàbí pé ó fẹ́ wà coincidental. Ó ṣe jẹ́gbà táwa ń ṣe image reparation táwa ń ṣe tá dẹ̀ mú evidence wá tá dẹ̀ ń proof ẹ̀ fáwọn èèyàn. Ó ṣe jẹ́gbà yẹn ni
ọ̀rọ̀ tàpótí ẹ̀rí tún wá lọ ṣẹlẹ̀ tí wọ́n tún wá táwọn ọmọ Yorùbá kan wá kúkú mọ̀ pé àwọn fẹ́ gborúkọ Yorùbá jẹ́ ni tán wá invite àpótí ẹ̀rí pé àwọn fẹ́ fún ní award ṣẹ́wọ̀n pé àpótí ẹ̀rí ó dẹ̀ ṣiṣẹ́ gan lẹ̀ Yorùbá gbogbo iṣẹ́ ribiribi tó ń ṣe tó ń lọ káàkiri tó ń interview àwọn èèyàn tó ń fi ọmọ Yorùbá sẹ́wọ̀n tó ń lọ káàkiri tó ń jà fitafita gbogbo ibi tí nǹkan ti ń ṣe ọmọ Yorùbá ṣe mọ̀ pé ó yẹ kán fún un láwọ́ọ̀dù torí iṣẹ́ ribiribi tó ń ṣe tó dẹ̀ gbójú ẹ̀ jáde tán wá sọ fún pé àwọn fẹ́ fún un láwọ́ọ̀dù tó wá lọ tó tún wá sọ fún wọn pé fúnra ra òun ó sanwó hòtẹ́ẹ̀lì tóun ó sùn tán ní rárá kó má sanwó hòtẹ́ẹ̀lì fúnra rẹ̀ àwọn làwọn ò fi sí hòtẹ́ẹ̀lì pẹ̀lú báyé ṣe rí lénìí tí gbogbo wa ti mọ bọ́rọ̀ àsùn hòtẹ́ẹ̀lì ṣe rí tóun náà wá gbà pé kán fóun sínú hòtẹ́ẹ̀lì tó fi wá di pé wọ́n fi sínú hòtẹ́ẹ̀lì tán wá ń ka mọ́nú yàrá hòtẹ́ẹ̀lì tán fi sí lóru tán ń lù ú lóògùn tán lù ú ní nǹkan tán lù ú ní gbogbo ẹ̀ ṣe rí pé wàhálà wà ń bẹ o ṣe rí pé wàhálà wà ń bẹ o wàhálà wà ń bẹ àbí wàhálà ò sí ń bẹ kán máa na brọ́dà mi lóògùn nílẹ̀ Yorùbá nínú hòtẹ́ẹ̀lì we want to know that hotel ọ̀rọ̀ pé kán mọ́ gbé wọ́n yí ẹ̀rọ ayélujára kán bo nǹkan kan láṣìírí òsì because èèyàn tó lè wá sórí ẹ̀rọ ayélujára tó lè fi ẹnu ẹ̀tẹ́ àtẹnu àbùkù ba Yorùbá ò gbé ọmọ Yorùbá pamọ́ ò ro tilẹ̀ Yorùbá pé kí wọ́n má máa wò ó pé ẹni láabi ni wá pé onírọ́ ni wá ìjà ẹ̀bi là ń jà òòrò yẹn tó fi jáde tó fi wá sọ gbogbo ohun tó sọ. So don't come out now and tell us pé wọ́n ní kán fi bo kinní kan láṣìírí gbogbo ìran Yorùbá tí ẹ lè bò láṣìírí tẹ wá sọ tẹ fi sọ pé àárín ọmọ Yorùbá ni àwọn ìkà wà àwọn tó ń gbé àwọn èèyàn wá tẹ ẹ lè fi bo ìran Yorùbá láṣìírí pé kẹ pé àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá kẹ lọ bá wọn pé akáṣẹ́ láabi iṣẹ́ aburú mọ́ lágbájá tàmẹ̀dù làkàṣègbè lọ́wọ́ ẹ̀rí rèé ẹ pè wọ́n ẹ bi wọ́n pé mo parọ́ mọ́ wọn tẹ́ ẹ lè ṣe yẹn tẹ́ ti lè bọ́ síta tó ti dẹ̀rọ orí ẹ̀rọ ayélujára yìí náà láti yanjú ẹ̀ orí ẹ̀ láti máa yanjú ẹ̀ mo dẹ̀ ń pe gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tó kù tẹ́ ti rí fídíò yẹn tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ yẹn we are not going to keep quiet about this tó bá jẹ́ lóòótọ́ lẹ ní ìfẹ́ ilẹ̀ Yorùbá tẹ́dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá tò tẹ́ fẹ́ kó dáa tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni àpótí ẹ̀rí rí nǹkan tó rí adẹ̀lá fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́ àfẹ́ nǹkan tí ò dáa wọ́n gbọ́dọ̀ wá yọ ojú ẹni tó ń ṣiṣẹ́ láabi tán ti bá wa gbámú yìí wọ́n gbọ́dọ̀ wá yọ ojú ẹ̀ síta wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mẹ́ni yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí we need to know eléyìí ò ń ṣe ọ̀rọ̀ wọ́n fẹ́ lọ yanjú ẹ̀ lábẹ́ ilé tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ yanjú ẹ̀ lábẹ́ ilé you shouldn't have brought it on the internet you've brought it to the internet already we are going to resolve it on the internet at the end of the day àpótí ẹ̀rí kò fi mọ̀ pé kò ń ṣèjà if you cannot prove everything you said you need to come out kò ṣe ọ̀rọ̀ pé a fẹ́ máa mú àmúlùmọ́là máa wá wé gbogbo ẹ̀ mọ́ra wọn you will come out clearly bó ṣe come out clearly to levy allegation against àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá tó wá fi rọ́bìṣì gbogbo ọmọ Yorùbá you need to come out clearly ká gbọ́ kó yé wa yégé if what you said is not true or if there is a mistake in what you said, or if you cannot prove what you said, you don't have any evidence, you need to come out and apologize to the whole Yoruba race. I'm not talking about anybody in particular now. You need to come out and apologize to the whole Yoruba race. Ó bà Yorùbá lójú jẹ́, ó bà Yorùbá lórúkọ jẹ́. Má ti jẹ́ ń sọ pé ó bà Yorùbá lójú jẹ́, ó bà Yorùbá lórúkọ jẹ́. Torí tó bá lè prove ohun tó sọ, a máa support ẹ, a máa gbárùkù tẹ́ kó fi lè ṣe ohun tó fẹ́ ṣe kó mú àwọn yẹn jáde kí wọ́n lè lọ lábẹ́ òfin
kan fi wọ́n jófin káwọn tó kù wọ́n lè mọ̀ pé kò sáàyè irú ẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. But if you cannot, or you think pé there's a mistake somewhere, you need to come out clearly and boldly, the same way you came out and did that video. You need to come out and do another one and tell us the truth and apologize to all of us. Otherwise, a máa bára wa mú nǹkan lẹ̀ o. Kì í ṣe nǹkan ìjà o. Kì í ṣe nǹkan ìjà. Don't be surprised tọ́mọ Yorùbá bá gbé ẹ lọ ilé ẹjọ́ pé kó wá proof ohun tó sọ o. Má jò yà ẹ́ lẹ́nu. But àyè wà o for you to clarify everything you said. Àyè wà fún ẹ láti jáde láti wá clarify gbogbo ohun tó sọ pátápátá. Ṣùgbọ́n pé ò ní jáde ò ní wá sọ. Àbí àwọn èyí tán ló ti padà wá sọ rándanràndan yẹn náà ni wàá sọ pé ó ti clarify ẹ̀, ó ń tanra ẹ ni o. Kì í ṣe títí wa lélẹ́yìí tó ń ṣe yẹn. No. You must come out clean. And you must come out and let us hear you clearly what you are saying. Ohun tó ń pè ní communication ó ní agbára gan. Ó dà pé a lot of you guys, you don't understand what you are doing and you don't know the meaning of what you are doing. O lè máa sọ pé òun tú ilẹ̀ Yorùbá ṣe, ó fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́, kó dẹ̀ wà lára àwọn tó máa dá problem sílẹ̀ Yorùbá, tó máa bà Yorùbá lórúkọ jẹ́. Now, you can now come out and prove to us pé o bà ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́. O gbá àwọn tó ń ṣiṣẹ́ láabi mú. Ìgbà tó máa sọ, you see, torí mo ti ní àwọn èèyàn tó ń pè mí tí wọ́n sọ pé ṣé mi ò mọ gravity nǹkan tó sọ ni. Ìgbà tó tún máa wá dárúkọ, ó tún dárúkọ Ilé-Ifẹ̀, onílé-Ifẹ̀ lẹ́ni yẹn wà. Some people are already seeing this thing as if pé wọ́n gbéṣẹ́ rán ẹ pé kó wá bà ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́ ni. Èmi sọ fún wọn pé mi ò gbà bẹ́ẹ̀ o. Wípé kán jẹ́ ká sọ fún ẹ pé kó jáde, kó wá proof nǹkan tó sọ ni. Kán má jẹ́ ká conclude wípé àwọn kan gbéṣẹ́ fún ẹ pé kó máa bà àwa Yorùbá lórúkọ jẹ́ àbí kó máa bà ìran Yorùbá lójú jẹ́. Orí pé mi ò ṣépè fún ẹ báyìí, mi ò dẹ̀ sọ ẹ́ because you are my brother. I don't have anything against you, but I have something against everything you did in that video. Video yẹn ni issue tí mo ní pẹ̀lú ẹ. As long as you can clear the hair on that video, either show us the evidence, let us support you, ká jọ ṣiṣẹ́ yẹn, ká jọ bẹ̀rẹ̀ sí mú àwọn tí wọ́n ń da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n ń bà wá lórúkọ jẹ́. Or if it is not so, come out and let everybody know pé ó ṣe mistake ni o, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Bọ́n bá bi èmi sìn tán bá ní kí n jáde, ó tiẹ̀ ń pariwo látijọ́ ẹ̀ o láwọn Fúlàní wọ́n ń gbéyàn wọ́n ṣe nǹkan kan, oríṣiríṣi fọ́nrán based on ọ̀rọ̀ tí mò ń sọ, oríṣiríṣi fídíò, oríṣiríṣi evidence máa mú jáde. Ọjọ́ tí n bá jáde tí n bá ní mo mọ ibi tí Fúlàní tó ń gbéyàn wà, I promise you that day I will bring him out, or I will take them to that place. Yorùbá mi ò yẹ. Bọ̀ ẹ̀yin ti jáde báyìí. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá tí rí fọ́nrán yẹn, ẹ lọ sórí ìkànnì ìyá wa yẹn, ẹ lọ wò ó ńbẹ̀. Ó ṣeé ṣe kẹ́yìn kan máa rí àbí kẹ́ máa gbọ́. Ẹ lọ wò ó ńbẹ̀. Ẹ má bínú. Mi ò fẹ́ gbé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. And like I said, kò ń ṣe tìyà, kò ń ṣe tìjà. Mi ò bá pò tí ẹ̀ rí jà. Because nígbà tí ó gba ìyàwó mi tí ò fi nǹkan kan ṣe mí, kí ni mo fẹ́ bá jà fún? Àdìbí ń pé ó gbé call mi the last time tí mo pè tí mo fẹ́ pè sákìyèsí. I won't even talk right now. Màá ti kọ́kọ́ pè náà pé ẹ jọ̀ọ́ ẹ bá wa mú ẹ̀rí ohun tẹ́ ẹ sọ yẹn jáde. A ti sọ lẹ́yìn aṣọ. A ti yanjú ẹ̀. Tẹ́ bá dẹ̀ watch ẹ̀yin tẹ́ bá wo fídíò màmá wa yẹn, ẹ rí i pé màmá wa yẹn náà sọ. Wọ́n láwọn pè kó tó di pé àwọn jáde wá ṣe fídíò, kò gbé kọ́ọ̀lù wọn. Pọ̀ ìgbà tán wá ń ṣe fídíò tán wá ń sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn le tó dáàrin kan, ó wá pè wọ́n. Ó fẹ́ máa claim right pé wọ́n bá má ti jáde wá ṣe fídíò. Ó dẹ̀ lérí ńjọ́ yẹn, ó ní òun máa ṣe àwọn nǹkan kan. Èmi ti wá dúró látijọ́ yẹn, mò ń retí kí n rí àwọn nǹkan tó lóun máa ṣe, but up till now mi ò rí. Àwọn tí tèmi tá a dẹ̀ jọ ń ṣe, wọ́n ń para lọ́wọ́, wọ́n ń bọ́ẹ̀lì. Yes, wọ́n ń para, wọ́n ń bọ́ẹ̀lì.
torí ẹni wèrè ẹni olórí burúkú tó bá ní òun máa bá orúkọ ilẹ̀ Yorùbá jẹ́, all of them, they are ready to deal with them. They are ready to deal with them. Anybody tó máa lọ mú nǹkan kan tí ò sí ẹ̀rí tó máa jáde, I don't care, ó jẹ́ wòlíì, ó jáfa, ó jẹ́ anything. Tó máa ní ó fẹ́ dá ilẹ̀ Yorùbá rú, ó fẹ́ máa sọ Yorùbá lórúkọ tí ò ń ṣe tiwọn. Àwọn kan ti dúró pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni má foko mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. Bẹ́ẹ̀ bá ti sọ kán máa béèrè ẹ̀rí lọ́wọ́ yín, ó yá lọ mẹ́rin ohun tó sọ yìí, lọ mú jáde ká lè ṣe àtúnṣe sí. Torí tó bá sọ tó rẹ́ẹ̀rí ẹ̀ mú jáde, ó ṣeé ṣe kó fojú balẹ̀ ẹjọ́ lé lórí. Eléyìí ò dẹ̀ ṣe pé bóyá wọ́n fẹ́ fọwọ́ ọlá gbáyàn lójú àbí wọ́n fẹ́ yànyàn jẹ. No. Ìlú tí ò bá ti sófin kò sẹ́sẹ̀. Yes, you can talk about Yoruba people. Whatever is bad in Yoruba land, o lè bẹnu àtẹ́lù pé wọ́n ń ṣe kinní nílẹ̀ Yorùbá kò dáa, but make sure pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ tó lẹ́rìí ni. Má lọ máa mú story kó wá wé wọn mọ́ra wọn, kó wá jáde kó ní Yorùbá ló ní. Torí gbogbo à ń di ẹrù tí ò ń ṣe ti Yorùbá lé Yorùbá lórí yẹn, ẹ lọ gbàgbé ẹ, ẹ lọ shelf ẹ, stop doing it, otherwise you find yourself in trouble. Ìtàn tẹ́lòmíì ò mọ̀ tí wọ́n á máa sọ tó dẹ̀ jẹ́ pé irọ́ ni, stop saying it kó má get in trouble. Stop it. Nítorí ó ti yí àwa náà sìn. A ti ṣèwádìí wa débẹ̀ pé ọgbọ́n àti máa ba àṣà àti ìṣe wa jẹ́ náà ni, by condemning us wípé a ní nǹkan kan tó dáa. The same thing you are condemning, the Europeans are embracing. They are learning it. They are now practicing it in their country. So, a ti ṣe ìwádìí wa débẹ̀, wọ́n ti jẹ́ òye wa pé yes, same thing bí wọ́n ṣe make wa consciously or unconsciously ta bẹ̀rẹ̀ sí gbé orúkọ titi wọn lórí, ta kọ orúkọ titi wa lẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe everything, tó ń gba everything lọ́wọ́ wa. Like I told you, your enslaver will not take anything away from you without replacing it with something else, because they will not create a vacuum. They know that when they create a vacuum, the job is not yet done, because you are going to thirst for that which they took away from you. Either you find it by coming after them to fight for it, or if you know a way to make another one, you are going to make another one, which means they have not accomplished their mission. But they already thought it wise, like, we take it away from them, we find something similar, we give it back to them, and that will replace that which they lost. That is why, Lord, retrace the step. Look at everything we are practicing today. Look at everything we are doing. Èwo ló wà nínú wọn tí kìí ṣe pé wọ́n fi replace kankan tí wọ́n gbà kó lọ́wọ́ àwọn bàbá wa ni? Èwo nínú ẹ̀ ló wà tí kìí ṣe pé wọ́n fi replace nǹkan kan tí wọ́n gbà kó lọ́wọ́ àwọn bàbá àti ìyá wa ni? All of them were replacement for something. Tó fi kan ìlú, ijó, àwọn nǹkan tó sì kù fún wa ní ìlú gángan, bàtà nǹkan kan. Ìgbà ẹ lọ wo bàtà, wọ́n ṣe bàtà títí wọ́n ṣe break dance. Bọ́ Ọlọ́run sọ pé bàtà yàtọ̀ sí break dance. Ká ní wọ́n succeed ni, àti gbàgbé ohun tó ń jẹ́ bàtà, break dance ló máa replace bàtà. But because ojú ti ń là, ọ̀pọ̀lọpọ̀ ti mọ what is what. Ṣé ìlú òyìnbó ń sìn tó jẹ́ pé tó bá wẹ́n tí ó lu gángan fún àwọn èèyàn wà tán gbé gángan wá tán lu gángan l'Amẹ́ríkà, tó bá wẹ́n tó ń lu bàtà wàá rí wọn. So it's so hard for them to succeed now. Ká ní pé in the olden days wọ́n ti rí opportunity yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ wa gan àní mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ bàtà, àní mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ gángan, wọ́n á ti replace gbogbo ẹ̀. But look at it, all over the world today, when they mention talking drum, kò sí ẹni yẹn tó máa lóhùn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí ẹni tí ò mọ nǹkan tó ń jẹ́ talking drum. That was because they didn't succeed in taking it away. Wọ́n ti kó àwọn ìlú wa kan kúrò ńlẹ̀, wọ́n ti replace it with something else.
Now, àṣà wa, I agree with anybody that wants to argue. There might be some things in there táwọn èèyàn kan mú wọ́ tí ò ń ṣe ara ẹ̀ originally tí ò dẹ̀ dáa. Tá a máa wọ́nà bọ́n ṣe máa mú kúrò. I agree with you. Adẹ̀jọ́ máa ṣiṣẹ́ yẹn ni. But pé èèyàn kankan máa jáde and you will be condemning everything Yorùbá. Àbí wàá máa bu ẹnu àtẹ́ lu ìran Yorùbá. Wàá wá máa mú story tí ò ní evidence. I don't care if you are doing it just to make yourself look relevant. Whichever way, it is not right. Whatever is not right is not right. And it needs to be stopped. It needs to be corrected. So I stand to be corrected, though, my brother Apotieri. You can come out and let us see the evidence. Let us know what is going on. Má bu àwọn yẹn láṣìírí o. Àti gbà bó ṣe sọ pé bẹ́ẹ̀ lórí. Má bò wọ́n láṣìírí. Wá sọ bọ́n ṣe jẹ́. Any support tó bá need, I ma support ẹ as long as you are telling the truth and you are right. Tó bá dẹ̀ jẹ́ ìdàkejì ni, it's better you come out openly and clearly and let everybody know pé ohun tó sọ bóyá story tó gbọ́ lẹ́nu ẹnìkan àbí kò rí exactly bó ṣe sọ yẹn. We need to know the truth. Ìyẹn ló jẹ àwa lógún. Otherwise, you have time to think about it and to do that which is right. Kó tó di pé àwọn èèyàn máa bọ́ síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí fà ẹ́ lọ́tùn lósì. So better kó tètè clear the hair now. Ìyẹn lápá bẹ̀ yẹn. Ẹ má bínú, mi fẹ́ dwell lórí ẹ̀ lọ títí, but it's something that I want him to know pé he needs to come out. Bó ṣe lérí ńjọ́ yẹn pé òun máa jáde, òun máa wá kó jáde kó wá yanjú ẹ̀. Either way, ọ̀nà tó wù kó jẹ́ nínú méjèèjì. Pé tó fẹ́ retract statement yẹn pé kò rí bẹ́ẹ̀ mọ́ ni, òun ṣe mistake ni. Àbó òótọ́ ni, ó dẹ̀ fẹ́ mẹ́rẹ̀ ẹ̀ jáde ká dẹ̀ support ẹ̀ láti wá báwọn ọlọ́pàá ṣe máa lọ kó gbogbo àwọn yẹn. Àwọn tán wá ń lù ẹ́ lógun ní hòtẹ́ẹ̀, wọ́n fẹ́ gbẹ̀mí lọ́rùn ẹni náà. Ọmọ Yorùbá ni ẹ́ náà. We are not ready to lose you. So we want to know those people. We want to know them. Tó bá dẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó pa yín pọ̀ tó ń bà ẹ́ lẹ́rù. Still, ẹ̀mí ẹ ṣe pàtàkì. You need to save yourself and save your life. Nǹkan tó wù kó pa yín pọ̀. Ara nǹkan tó máa save life ẹ ni pé kó wá sọ tiẹ̀. So that if those people need to be arrested, they need to be arrested. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ wá jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ àkọlé tí mo kọ. To bear arms or not to bear arms. Ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwa tá wà Nàìjíríà, tá ń gbé Nàìjíríà. Tọ́n bá bi ẹlòmíì gan pé ǹjẹ́ o mọ̀ bóyá o lẹ́tọ̀ọ́ àti ní nǹkan ìdáàbòbò bíi jágàmù, ìbọn. Ǹjẹ́ o lẹ́tọ̀ọ́ láti ní? Ọ̀pọ̀lọpọ̀ wà confused. Wọn ò mọ̀ páwọn lẹ́tọ̀ọ́ láti ní. They don't know because wọ́n ti da òfin yẹn rú so much. Wọ́n ti da gbogbo nǹkan rú máwọn èèyàn lójú. That is why ìgbà tá a bẹ̀rẹ̀ sí rí àwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí kóbọn AK tí wọ́n ń kó kọ́rùn káàkiri tán láwọn fi ń da màálù. Tá à ń béèrè question, tá à ń pariwo pé ńbo náà ti rí? Ta ló fún wọn ìwé àṣẹ láti máa gbé? Tá à ń sọ gbogbo ẹ̀. Ọ̀rọ̀ yẹn ń dàrú mọ́ra wọn, kò lójútùú. Meanwhile, fún ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé kì í ṣe pé lóyìnbó ni wọ́n dìdì bí wa sí tá wá dàgbà sí, tó jẹ́ pé ilé la ti kúrò, a dẹ̀ ti gbọ́njú ká tó kúrò ńlé. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ pé a máa ń ní àwọn bàbá olówó kan ládùúgbò tí wọ́n máa ń níbọn tó jẹ́ pé mi ò mọ̀ bóyá ẹ̀yin náà ti experience ẹ̀ rí. Tálẹ́ bá ti lẹ́ báyìí ní pé gbogbo èèyàn fẹ́ wọlé lọ sùn. Àwọn bàbá yẹn onílé orí òkè ni wọ́n wá gbé rifle wọn, wọ́n bọ́ síta, wọ́n nà sókè, wọ́n yìn gbàù gbàù. Inú wọn máa dùn pé wọ́n ti warn gbogbo àwọn olè pé kán má dé agbègbè yìí. But ńgbà yẹn a mọ̀ báwọn bàbá yẹn ṣe máa ń ní access tán níbọn. A mọ̀ pé wọ́n ń ṣe ológun. Àwọn míì wà tán jólógun tó jẹ́ pé nǹkan iṣẹ́ wọn ni àbọ́lọ́pàá. But if ẹni tó jólógun àbí tó jọ́lọ́pàá gan kò lè gbé wálé kó wá dédé máa yìn because ó máa account fún àwọn bullet yẹn. Àyàfi tó bá jẹ́ pé ó ti mú nǹkan míì mọ́ ló kù.
Now, lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan fún bàbá wa agbẹjọ́rò àgbà ọ̀mọ̀wé Fẹ́mi Fálànà lórí iléeṣẹ́ ẹ̀rọ amóhùnmáwòrán kan. Ọ̀rọ̀ yẹn wá dá lórí to bear arms or not to bear arms. Do Nigerians even have the right to bear arms or not? Ká tó tẹ̀síwájú kí n tó sọ̀rọ̀, ẹ gbọ́ ohun tí bàbá fi dáhùn. Or not to bear arms. That's part of our conversation this morning with Mr. Femi Falana, who is a senior advocate of Nigeria, and he's been quite forthright when it comes to human rights. Thanks for joining us this morning. Thank you very much. Well, that conversation has been on since October of last year. Among other, times that it has come up for Nigerians to bear when a member of the House of Representatives, said on the floor of the House that, look, Nigerians should be allowed to bear arms. And of course, when we put that question to the Chief of Army Staff, he said he doesn't think it's a good idea. It's a call to anarchy. What's your take on it? In the first place, we have to discuss the right and then proceed to examine the propriety. In the first place, it is not correct to say that Nigerians have no right to bear arms. Apart from the fact that the penal code applicable in the north and the criminal code applicable in the south Now, I want you to know one thing. Whatever you hear from Baba Femi Falana, senior advocate of Nigeria, it's the truth and it's the law. Baba Ofin. Especially when it comes to Nigeria law. Èmi lè sọ, èmi ò mọ̀, but Baba knows it. Ṣé gbọ́ statement tí Baba sọ, tó bá yẹ pé pay attention, ẹ jẹ́ kí n gbé sẹ́yìn, kẹ́ farabalẹ̀, kẹ́ pay attention. Mo fẹ́ kẹ́ gbọ́ ohun tó ń sọ dáadáa. It is not correct to say that Nigerians have no right to bear arms. Apart from the fact that the penal code applicable in the north and the criminal code applicable in the south recognize the right to self-defense. In other words, if somebody aims a gun at me and I can quickly grab another gun, I have the right to shoot. Just to be clear, you're saying the law permits Nigerians to bear guns? Yep. But you are required to apply for the license. But I'll come to that in a moment. I'm just talking of right to self-defense. It's also guaranteed by the Constitution. All I'm required to do is that I must not use a force that is not proportional to the threat. In other words, if you are going to hit me with a cane, I cannot go for a gun. That will not be proportional. So the proportionality is the issue. Under Section 33 of the Constitution, which guarantees the right to life. The right to life is sacrosanct. But there are exceptions. Section 33, subsection 2 provides that somebody will not be said to have lost his right to life under the Constitution if he loses his life because some force was applied while he or she is trying to kill another person or to steal my property. But it's a capitalist society. The right to property is also sacrosanct. So, in other words, somebody can lose his life if he's trying to kill another citizen or trying to remove the property of another citizen. Somebody can deploy some force, but the force must be reasonable. You've got me confused here, Mr. No, we're coming there. But so, first of all, you talked about the fact that Nigerians can bear arms according to the law.
Yeah, under the Firearms Act, Good. you are required to apply for a license to bear arms. Okay, we'll come in there. Now, you also said that the force both ways must be proportional. Yes. How do I know the kind of proportion the other fellow was bringing my way? For me to know the kind of You proportion? have to look at the circumstances. For instance, if a gang of armed robbers took over your house, whatever force you can muster, the law allows you to deploy it. Any force you can muster. Because they've already surrounded your house. Whether you have a license or not, and you can lay hands on a gun, you can shoot and kill them. According to the law. You will be charged with murder. So will the even if you are charged with murder, you will plead self-defense. So how did I get the gun in the first place? That's another matter. That's another matter. Once the law says I can defend myself by deploying force that is reasonable or proportional, I can grab it from anybody. But if you now want to, I'm reacting to what the Chief of Army Staff said, I am saying, in Nigeria, if you meet certain conditionalities, you can apply for a license to bear arms. We'll come to the applying for the license in the first place. But what I understood before now is that there is a limit to the kind of firearms that a Nigerian, an average Nigerian can. For sure. Okay, so for sure. Speak to that, because some people listening to you right now can just make a call to someone in Germany and say, I need an AK-47 in my house. No. I'll get a license for it. You must have a license, which is why on a regular basis, when the government discovers that many people have acquired weapons in the country, you are then told to report to the commissioner of police in that state, either to renew your license or to validate your license. Because if you have no licenses and you have weapons, you have committed an offense under the Firearms Act. So you must apply for a license. Where a problem may arise is where you now say, sorry, you've given license to Mr. A to bear arms. You now deny it to Mr. B, who meets the conditions. Of course, you can challenge that in court. Okay. Before or after I've been killed by a firearm that I did not? No. Mo ma pín kíní ìsípele méjì because ó ti ń gùn, and then ẹ má bínú, very soon I will have to go out and attend to some things. So ẹ má bínú sí mi. So a máa ní part 2 ètò yìí. But ẹ jẹ́ ká mú apá ìpele yìí níbi tí bàbá sọ̀rọ̀ sí. Later, a máa wá continue lórí the same topic. Bàbá Fálànà, wọ́n sọ bí tó wà ní òfin fún wa, gbogbo yín lẹ fi tí yín gbọ́. You as an individual, o lẹ́tọ̀ọ́ to bear arms. Yes. O lẹ́tọ̀ọ́ yẹn. Ṣùgbọ́n clause tó wà ń bẹ̀ ni wípé o gbọ́dọ̀ lọ ṣe kíni, o gbọ́dọ̀ lọ apply fún license wípé o fẹ́ máa ṣe kíni, o fẹ́ máa bear arms, o fẹ́ ní jagamu lọ́wọ́. Now, bàbá tún sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ pé àkíyèsí yín sí, tí mo fẹ́ jẹ́ kẹ́ dì mọ́wọ́. Wọ́n béèrè lọ bàbá pé bàbá, ó tẹ́ sọ yìí, anybody ló lè ní jagamu nílé. Ẹ dẹ̀ sọ̀rọ̀ yìí pé tí èèyàn kan bá wá kojú èèyàn, ohun tó fi kàn sọ ni pé o gbọ́dọ̀ rí dájú pé ìdáhùn tí wọn náà bá máa fún ẹni yẹn kó bá irú nǹkan tó gbé wá kọjú ìjà ẹ kó bá a mu, which means ó dàbí ọ̀rọ̀ tá à ń sọ ń pa ọ̀rọ̀ ilé ẹjọ́ níjọ́sí ni pé èèyàn ò ṣe apààyàn. Ẹ lè sọ pé èèyàn méjì ń búra wọn, o pè mí lábojú, mo pè ẹ́ lábimú, kẹwàá nìkan lọ tì mọ́lé kan sọ kọ́kọ́rọ́ nù, wípé ó lẹ́tọ̀ọ́ sí béèlì. Then béèlì yẹn ó gbọ́dọ̀ wà proportionate
pẹ̀lú irú ẹ̀ṣẹ̀ àbí ẹ̀sùn tán fi kàn án pé tán bá tiẹ̀ sọ pé in the end ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn ẹ́ yìí o, lọ sanwó ìtanràn o, àbí wá lọ ṣẹ̀wọ̀n iye oṣù báyìí. So bail condition tán máa fún ẹni yẹn ṣẹ́wọ̀n pé wọ́n ti ṣe ẹjọ́ kò gbọ́dọ̀ ju ìdájọ́ tó bá irú ẹ̀sùn tán fi kàn ẹnìyẹn kò gbọ́dọ̀ jù lọ. Ó gbọ́dọ̀ bá ẹ̀sùn tán fi kàn án mu, which ó kún ara nǹkan tá à ń sọ bí ọ̀rọ̀ ta lọ́lọ́run pé ẹ̀sùn tán fi kàn án gan àti iye ìgbà tán ti tì mọ́lé àti ìjìyà tán fi jẹ ó ti ń kọjá bọ́n bá dájọ́ fún pé ó jẹ̀bi gan pé kó wá lọ jìyà ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ lóòótọ́ wọ́n find them guilty. Gbogbo ẹnu ni mo lè fi sọ, and I'm not apologizing to anybody on that. Truth be told, táwọn èèyàn kan bá láwọn ò ní gbọ́, àwa máa sọ, a máa sọ òótọ́ ọbẹ̀ nìyẹn. So bí ọ̀rọ̀ tí bàbá sọ pé you must meet your enemy's force with equal force, not more than. Wípé nísìn èèyàn ò lè mú ẹgbà kó fẹ́ ná ẹ̀ kó wá gbé jágàmù kó yìn mọ́. No, ó máa jẹ̀bi. Ẹgbà ló mú wá tó fẹ́ ná ẹ̀ kò gbé jágàmù. It's as simple as that. But bàbá wa sọ yí pé tí àwọn èèyàn kan bá dì pàǹpá tán bá kóra wọn wá tí wọ́n bá pọ̀, gbogbo wọn gan lè má ní jágàmù lọ́wọ́. Tí ọwọ́ ẹ bá ba jágàmù ó lè gbé kó lò kó fi dáàbò bo rẹ̀. Wípé ẹjọ́ ni wọ́n máa ṣe lórí ẹ̀, wọ́n á gbé ẹ lọ ilé ẹjọ́, wọ́n á fẹ̀sùn kàn ẹ́ ni. Agbẹjọ́rò torí ẹ bá dẹ̀ pé tó mọ nǹkan tó ń ṣe, a wá dúró fún adé ṣàlàyé bó ṣe jẹ́ pé kí lẹ fẹ́ kó ṣe. Àwọn ẹni yìí ò lérò méjì ju pé wọ́n á padà pa náà ni, pẹ̀lú bọ́n ṣe pọ̀ yẹn òun nìkan kò sí nǹkan kan tó lè ṣe. Ohun kan ẹyọ kan ṣoṣo tó wà tó lè fi dáàbò bo rẹ̀, tó dẹ̀ lè fi rí wípé wọn ò ní fi tipátipá báyàwó àti àwọn ọmọ òun obìnrin tó wà nù ilé sùn níṣojú òun pé kóun máa wòran, kóun wá gbé trauma yẹn sórí kó jẹ́ egbò àti ọgbẹ́ ọkàn ayérayé. Òun náà ni pé jágàmù tó wà nítòsí tóun rí yẹn kóun gbé. Either òun ní ẹ̀tọ́ àbí ìwé ẹ̀rí àbí ìwé àṣẹ láti ní, àbóhun ò ní, ìyẹn ò matter at that moment. Ẹ̀mí òun ló ṣe kókó, ló ṣe pàtàkì. Ìdáàbòbò ọmọ òun obìnrin tójú òun ò ní ríbi lórí ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ òun. Ìdáàbòbò ìyàwó òun tójú òun ò ní ríbi lórí ẹ̀ tó wà nínú ilé pẹ̀lú òun. Ìyẹn ló jẹ òun lógún ní wákàtí ọ̀wọ̀ yẹn. Ẹ̀mí gbogbo àwọn yẹn àti ìdáàbòbò òun àti tòun ló jẹ òun lógún. Nǹkan ẹyọ kan ṣoṣo tó ń dẹ̀ rí láti dáàbòbò ra òun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá ká òun mọ́lé, òun lòun lò yẹn. Lábẹ́ òfin irú ẹni yẹn ò jẹ̀bi. Lábẹ́ òfin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa náà ń sọ gẹ́gẹ́ bí amòfin àgbà, irú ẹni yẹn ò jẹ̀bi. Ẹjọ́ ni wọ́n á rò nílé ẹjọ́, lọ́ọ̀yà ló máa dúró fún pé under these circumstances kò sí nǹkan míì tó lè ṣe ju pé. So lélẹ̀ tó ń tọ́ka sí pé ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ sí wò báyìí. Wọ́n sọ̀rọ̀ kan ṣáwájú, wọ́n sọ̀rọ̀ òkè ọya, wọ́n sọ̀rọ̀ apá ọ̀dọ̀ wa ń bí. Wọ́n dọra lo ọ̀rọ̀ yẹn bí òwe ni. Wọ́n ní apá òkè ọya lọ́hùn-ún, ààyè gbà wọ́n láti gbébọn. Ṣùgbọ́n tó bá wá sápá ọ̀dọ̀ wa ń bí, wọ́n bá rí ìbọn lọ́wọ́ ẹ, wọ́n mú ọ, wọ́n gbé ọ lọ ilé ẹjọ́, wọ́n fi yẹn pòwe ni. Meanwhile, nínú òfin Nàìjíríà, ó wà ń bẹ̀, ó fààyè gbà ẹ́ pé o lẹ́tọ̀ọ́ láti gbé nǹkan láti dáàbò bo rẹ̀. Ṣùgbọ́n o gbọ́dọ̀ lọ sọ́dọ̀ ìjọba kó gba àṣẹ, kó gbàwé ẹ̀rí pé o fẹ́ ní nǹkan dáàbò bò. Ṣùgbọ́n tèmi àti yín bá wò ó, àwọn wo ló nírú ìwé ẹ̀rí yẹn, ìwé àṣẹ láti gbé jágàmù? Pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa. Because ọ̀pọ̀lọpọ̀ gbà tá a bá ní parọ́ tanra wa, most of you guys know pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò yẹn ni wọ́n ní jágàmù, àbẹ́ mọ̀ bẹ́ẹ̀.
ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò tẹ́ rí yẹn ni wọ́n ní jagamu lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, even àwọn tó wà lÉkòó gan wọ́n ní. Bẹ́ẹ̀ ni, yálà wọ́n níwèé àṣẹ wọn níwèé àṣẹ, wọ́n ní jagamu, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní lọ́wọ́. Wọn àyí dẹ̀ kó sí wàhálà, kò sẹ́ni tó ń mú wọn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa tó bá kan ti àwọn èèyàn wa, ibẹ̀ ni wàhálà wà. Ṣé mọ part of the problem? Part of the problem ni pé our own elite, àwọn bàbá olówó wa, àwọn bàbá àlàyé wa, àwọn politicians wa, àwọn pastor wa, àtàwọn àáfàá kan, àtàwọn kan tó ń rí jẹ, wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé luxury ni, àwọn nìkan làwọn gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sí, kò gbọ́dọ̀ jẹ́ sí fún pé gbogbo wa la lè láṣẹ àbí la lè láǹfààní láti ní. Nítorí pé kí ni wọ́n fẹ́ máa fi ṣe bí nǹkan àmúyangàn. Ẹ rí i pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo sọ̀rọ̀ kan mo ní láyé ìgbà yẹn aláwọn bàbá olówó kan ládùúgbò tó bá ti dalẹ́ táwọn tí gbogbo èèyàn bá fẹ́ lọ sùn wọ́n á dó sórí òkè ilé wọn, wọ́n á na jagamu wọn sókè, wọ́n á yín pa ò pa ò pa ò. Inú wa náà máa dùn pé bàbá kínní ló yin jagamu wọn yẹn, aláàjì kínní ló yin kínní yẹn, wọ́n ń wọ̀nà àwọn olè. Inú wa máa dùn. Meanwhile, gbogbo ìgbà yẹn àwa kéré, kò tí ì yá wa pé táwa náà bá dàgbà lábẹ́ òfin nílùú tófin ti ń ṣiṣẹ́ dáadáa níwọ̀nba àgbà tá a bá kí ń ṣe ọ̀daràn, tá a dẹ̀ lè proof pé a kì í ṣe ọ̀daràn, kì í dẹ̀ ṣe iṣẹ́ ọ̀daràn la fẹ́ máa ṣe, a dẹ̀ máa wà responsible fún. Àwa náà lẹ́tọ̀ọ́ láti lọ béèrè fún ìwé àṣẹ wípé a fẹ́ nírú ẹ̀ láti máa dáàbò bora wa. Bọ́ gẹ́rẹ́gẹ́rẹ́ wọ́n sọ kinní yẹn di luxury, wọ́n sọ di nǹkan olówó, pé olówó nìkan ló lè ní. So all of us, most of us got brainwashed to the extent pé we didn't even know pé a were entitled láti béèrè fún ìwé àṣẹ láti máa gbé jagamu. Wọ́n tún wá ṣe débi pé nílẹ̀ Yorùbá wa bí wọ́n bá tiẹ̀ tún gbọ́n pé mo lẹ́tọ̀ọ́ jẹ́ ń lọ apply, jẹ́ ń lọ gbàwé àṣẹ, wọ́n máa frustrate life ẹ̀, wọ́n máa ṣe débi pé wọ́n ò ní fún ẹ̀. Ó qualify fún o lẹ́tọ̀ọ́ fún everything wà o qualify fún, kò sí nǹkan tó ní kán má fún ẹ, but wọ́n máa wá reason tí wọ́n fi ní fún ẹ. Meanwhile, tí àwọn ọ̀bàyéjẹ́ èèyàn, àwọn tí wọ́n fẹ́ fi kinní ẹ̀ máa ṣọṣẹ́, tán fẹ́ máa pààyàn lára, tán bá dé, tán bá wá béèrè fún, tán bá ti throw envelope sórí table, lọ́wọ́ kan náà máa bọwọ́ lùwé fún wọn pé wọ́n lẹ́tọ̀ọ́ láti ní. Ó ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí yẹn, ó ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí yẹn, ó ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ yẹn. Dé àwọn olóṣèlú náà ṣe hàn pé gbogbo nǹkan làwọn ní àǹfààní ẹ̀, gbogbo ìwé àṣẹ làwọn ló easy fún wọn. Wọ́n á wá kó gbogbo kíní yẹn, wọ́n á kó wọlé, wọ́n á kó fáwọn tán fẹ́ kó fún pé kán máa fi control àwa tó kù. To put us in check. People like you and I, nígbà tá a bá sọ̀rọ̀ pé ohun tó ń ṣe ò dáa àbí báyìí la fẹ́, àfẹ́ báyìí, àwọn tán kó lé lọ́wọ́, wọ́n á pè wọ́n, wọ́n ní ẹ lọ pa wọ́n lẹ́nu mọ́, ẹ lọ pa wọ́n lẹ́nu mọ́, ẹ lé wọn dànù. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, ṣé mo parọ́? Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí incident kan kí n tó round up with this first part ká tó wá padà wá later bóyá lọ́la a wá ṣe second part. Tẹ́ ẹ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́fà few years back. Ṣé ẹ rántí àwọn ọ̀gbẹ́ni tí wọ́n mú tí wọ́n interview? Gbogbo nǹkan ìjà tí wọ́n bá lọ́wọ́ wọn, báwo ni wọ́n ló ṣe jẹ́? Ẹni tó bá rántí story yẹn, mo fẹ́ mọ̀ bóyá àwọn tó rántí story yẹn wà níbí. Ẹ bá mi kọ, ẹ jọ̀ọ́, tí n bá ti rí téèyàn kan méjì kọ, màá sọ nǹkan tí mo fẹ́ sọ, màá round up this first part. Àwọn tí wọ́n náà mú ní Ọ̀fà ńgbà yẹn tí wọ́n lọ attack bank. Then ṣé mọ̀ pé that was not the first time, kò ń ṣe èyí tó ṣẹlẹ̀ ní the last few years ní first time tó máa ṣerú operation yẹn ní Ọ̀fà. That was the second or third one if I'm not mistaken, but that was not the first one.
I believe, if not the third, that was the second, right? Now, okay, ẹ ṣé, màá tẹ̀síwájú. Now, àwọn tí wọ́n mú yẹn, even nínú àwọn tí wọ́n mú yẹn, mo mọ àwọn èèyàn tán mọ ọ̀gbẹ́ni yẹn dáadáa. Tí wọ́n pè, tán dẹ̀ ń confirm ẹ̀ lórí fóònù pé yes, kò parọ́ náà. Àwọn mọ̀ pé ṣe báwọn tán ń tẹ̀lé wọn nìyẹn, àwọn boys wọn nìyẹn. Yes, mo mọ àwọn èèyàn tán mọ ọ̀gbẹ́ni yẹn dáadáa tí wọ́n confirm ẹ̀. Àwa ò sí nílé mọ́, kálẹ̀mí náà wà nílé màá mọ̀. But àwa ò sí nílé mọ́, so I don't know. But àwọn tán wà nílé tí wọ́n mọ̀ pé yes, ara àwọn boys wọn nìyẹn. They called and confirmed pé the guy is not lying. Jágàmù tó wà lọ́wọ́ wọn tán lọ fi ṣọṣẹ́. You see how sophisticated those weapons were. Ohun tán lè gbé wọnú odidi ìlú. Mind you, for some of you that don't know, Ọ̀fà ò kì í ṣe ìlú kékeré o. No, Ọ̀fà ò kì í ṣe ìlú kékeré. Ìlú tó tóbi tó ti dàgbàsókè ni. So for them to come into Ọ̀fà, then ibi tán ti ṣe operation yẹn gan, tí most of you ò bá mọ̀, police station ò jìnnà síbẹ̀. Tẹ́ bá dẹ̀ gbọ́ news yẹn dáadáa, ẹ gbọ́ pé wọ́n ní wọ́n kọ́kọ́ lọ attack police station yẹn. Wọ́n kọ́kọ́ bombard wọn mọ́ bẹ́ẹ̀, wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ carry out operation. Kí ni mo fẹ́ fàyọ? At the end of the day, ọ̀gbẹ́ni yẹn ń ṣàlàyé nígbà tán níbo lẹ ti rí àwọn Jágàmù àti gbogbo nǹkan tẹ́ ń kó kiri. Ó lára èyí tí wọ́n kó fáwọn táwọn fi bá wọn ṣe tètò ìdìbò, táwọn fi ṣe election, ó lára ẹ̀ ni. Tẹ́ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé ọkọ̀ tí wọ́n gbé lọ ṣe operation yẹn táwọn èèyàn rí tí wọ́n ní wọ́n ń wá, ẹ rí i pé gbà tí wọ́n rí ọkọ̀ yẹn tó padà yá tán ni wọ́n sọ ibi tó wà tán máa rí i. Ibo náà ti lọ gbé ọkọ̀ jáde, ibo náà lọ gbé pamọ́ sí? Inú government house ní Kwara State. Ẹ imagine. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ gbé ọkàn yín bí mo ṣe fẹ́ round up tí mo fẹ́ máa lọ yìí. Go back to the incident that happened in Kogi State with that woman, Mrs. Akpoti. Pẹ̀lú bọ̀bọ̀ tí wọ́n sọ pé Yàyà Bello ó lọ mú jáde nínú ẹ̀wọ̀n. A máa gbéra wa débì kan, ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí, a máa yanjú ẹ̀, a máa ránra wa létí, a dẹ̀ máa mú gbogbo ẹ̀ wọnú ara wọn. Bọ̀ èyí tó ṣe kókó tí mo fẹ́ kí gbogbo yín ṣàdìmú ni pé ò ń gbé Nàìjíríà, Fúlàní ń gbébọn kọ́rùn kiri, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ìjọba ilẹ̀ Haúsá, wọ́n dá àwọn tí wọ́n dálẹ̀ lọ́dọ̀ wọn lẹ̀, wọ́n ró wọn lágbára, ń fún wọn bọ̀, wọ́n fún wọn gbogbo nǹkan tó fẹ́ fún wọn. Ilẹ̀ Yorùbá, wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Fúlàní ló kọ́kọ́ dìde pé láíláí ẹ gbọ́dọ̀ fún wọn níbọn. Ìjọba Nàìjíríà dẹ̀ ní kò sí nǹkan tó jọ. Ṣé most of you ǹjẹ́ mọ̀ pé kí Akérédolú tó kú, Akérédolú ṣì wà lórí ọ̀rọ̀ yẹn bí Àmọ̀tẹ́kùn ó ṣe máa gbébọn? Don't get me wrong, mi sọ pé Àmọ̀tẹ́kùn is the best thing that happens in Yorùbá land. Àwọn tó ń fi Àmọ̀tẹ́kùn ṣàṣemáṣe náà wọ́n fi ń ṣe, which is a thing we are going to discuss one of these days. Bẹ́ẹ̀ni, just like báwọn kan náà ṣe ń fi OPC tán fi ń jalè, tán fi ń ṣe rándanràndan, tán tó yẹ pé gbogbo nǹkan dáadáa tán bá ti gbé lẹ́ńlẹ̀ Yorùbá báyìí tó yẹ kó máa ran ọmọ Yorùbá lọ́wọ́, ara àwọn bad element kan tán máa lọ sáwọbẹ̀, tán máa fi bojú, tí wọ́n máa fi ṣe ọṣẹ́ tó jẹ́ pé ìwà burúkú ni wọ́n á lọ máa fi wò. You know, stuff like that. You can talk about it. It happens everywhere. Kò ṣe Yorùbá nìkan, àárín Yorùbá nìkan kọ́ ni irú ẹ̀ ti máa ń ṣẹlẹ̀. Ìyẹn sì ṣe é gbọ́. Yàn pé kò wá ní dá kí wá jáde báyìí kí ní Yorùbá kíní kan gbà wo kí wá máa lálì gbogbo ìran Yorùbá kí máa wá ní ń parọ́ ni. No, we have some bad elements amongst us. Nobody can argue on that. And the fact remains that every time we find one of these bad individuals, we need to call them out. We need to do the right thing with them. Ẹ má fọwọ́ bò wọ́n mọ́lẹ̀, ẹ má fọwọ́ ra wọn lórí. Call them out. Call them out. Ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan tó bá yẹ kán ṣe fún wọn. Kán lè dẹ́kun ìwà burúkú wọn.
then káwọn tó kù tó fẹ́ ṣerú ẹ̀ kán lè máa learn pé this will not be allowed in Yorùbá land. Kì í ṣe pé ká máa dáwọ́ bò mọ́lẹ̀ ká máa fọwọ́ ra lórí àbí ká máa ní this person is too close to us, nothing must happen to him. Then let him change his way, him or her, let them change their ways. If they are not ready to change their ways, then let the Lord take his course. Abi, how long are we going to watch them and say maybe they are going to change? And then the fact remains, the moment they do it and get away with it, somebody else will replicate what they did. Ẹlòmíì máa wá ṣe pé ṣebí lágbájá ṣe kí lẹ ṣe fún. Ẹ ṣe nǹkan kan fún náà, ó ṣe wá jẹ́ tèmi lẹ fẹ́ pariwo lé lórí. Ẹ máa padà gbọ́ níwájú nínú ọ́díò yìí wípé Akétì already ó ti fẹ́ sue government, federal government lọ sí court pé wọ́n ní right láti sọ pé Àmọ̀tẹ́kùn ò ní gbébọn, Àmọ̀tẹ́kùn ní ẹ̀tọ́ láti gbébọn. Ẹ ṣì máa gbọ́. Now, Akétì, is he a good or bad governor? I don't know. I'm not talking about if he's a good or bad governor. Now, nǹkan tí mo gbọ́ tó ló ń gbégbèsè lé lórí kó tó rẹ̀ tó dẹ̀ ní ṣe pẹ̀lú nǹkan tí mo ń discuss ó ní mo sọ yẹn. I don't know Akétì. I'm not related to him. I'm not here to fight his cause or his battle. I only mention his name and that part based on what I learned he was trying to do before he fell sick, which mo ń challenge gbogbo àwọn governor lẹ Yorùbá wa pé they need to pick it up from where he dropped it. They need to pick it up from where Akétì dropped it. Ẹ ti gbọ́ báyìí, gbogbo wa ti gbọ́ pé iṣẹ́ kan ti wà lórí ẹ̀ tó ti ń ṣe tẹ́lẹ̀, ó wá rẹ̀ kò lè ṣe mọ́. Which means ẹ̀yin governor tó kù, you can look into it, you can all band together, work on that. Èmi máa ń tẹnu ọmọ ní ẹjẹ́ àfiṣu síná ká máa finú wọ́bẹ̀. Bóun tá à ń béèrè tá a fẹ́ gbà, tá a bá tì rí gbà, why we are still working at it? Why we are still pushing and fighting to open this door? Ebi ò ní pa wá, kó wá jẹ́ pé ìgbà tí oúnjẹ iṣu tá a fẹ́ jẹ jiná tán láìsẹ̀ máa wá ní ẹ jẹ́ á máa wọ́ ọbẹ̀ wa àmọ́ ibi tó bẹ̀ wá o. No, ẹ jẹ́ ká máa wá ọbẹ̀ yẹn báyìí nígbà tá a ti bẹ̀ sùlé náà. Bẹ́ẹ̀ ni, if we are able to put a structure together already, tó bá wà okay, by the time tí nkálukú bá lọ ń lọ ẹ̀, ó fi jẹ́ kó wà much easier ni. Àtúnṣe tó bá kàn kù pẹ́pẹ́pẹ́ láti ṣe sí ló máa kú tá a máa ṣe sí. At the same time, tó bá máa bring the protection fún àwọn èèyàn wa tó dẹ̀ máa make sense. Ẹ̀mí àwọn èèyàn wa ló jẹ wá lógún jù. Tí constitution Nigeria bá ní everybody has the right to bear arms, but ó need láti ní license. So let me ask this question. Why would the Nigerian government arrest some people in Yoruba land that have license to bear arms and then parade them and put those firearms in front of them and then call them criminals? And these are people that actually have license to bear arms. Because I know when it comes to Chief Dr. Sunday Adeyemo Igboho, I know he has a license to bear arms. I know that for a fact. So tell me, so why would somebody go to his house and do everything they did and still come out and parade some things and say, ọ̀daràn ni, àbáwọn kìíní lọ́wọ́ ẹ̀? And it's not like pé wọ́n ní abambi tó ti ń dáná. It's not like pé wọ́n ní abambi tí ó ti lọ káwọn èèyàn kan mọ́ tó ń lo kìíní tó fi ń ṣe wọ́n lọ́sẹ̀. No, they came to his house while he was either sleeping or getting ready to sleep. So, and then some other people in Yoruba land tán ti ṣerú ẹ̀ fún. Tó yẹ pé wọ́n ní license fún àwọn nǹkan tí wọ́n náà bá lọ́wọ́ wọn yẹn. But wọ́n máa gbé wọn, wọ́n máa kó wọn lẹ̀. Ọlọ́pàá máa parade wọn, wọ́n máa kó gbogbo kíní yẹn lẹ̀, wọ́n á ní àwọn bá àwọn kíní lọ́wọ́ wọn. And you know, since it's the government that gave you the license, if they want it to appear as if
you are not authorized, you don't have the right to have those things, they can revoke that license. They can even tell them pé kán clean everything kó ní database pé àwọn làwọn fún ẹ ní license fún kinní yẹn, because wọ́n fẹ́ kí offence tí wọ́n fẹ́ kà sí ẹ lọ́rùn yẹn wọ́n fẹ́ jẹ́ kó mú ẹ. Ṣẹ̀mọ̀, ọwọ́ wọn ni ọ̀bẹ wà, ọwọ́ wọn ni sú wà. Àwọn náà máa decide nǹkan tó máa ṣẹlẹ̀. They are the one that issued it to you. It's in their database. And they are the one that are now saying you have committed a crime by doing this. Mi ní fẹ́ gbà alákòókò, ẹ má gbàgbé bí mo ṣe sọ. I want you to start thinking and start flashing back. Ẹ padà lọ wo story woman yẹn, Àpótí, ó ti padà di senator ní Kogi. Ẹ lọ wo ìgbà tí incident yẹn ṣẹlẹ̀ láàrin òun àti Yàyà Bello. Then bọ̀bọ́ tí wọ́n dárúkọ yẹn tí Yàyà Bello fẹ́ fi parọ́ mọ́ woman yẹn pé woman yẹn ló ń ṣiṣẹ́ fún, tí woman yẹn wá bínú síta tó wá tú àṣírí pé no, òun ò mọ bọ̀bọ́ yẹn rí, ọ̀dọ̀ Yàyà Bello lòun ti mọ̀. In fact, Yàyà Bello ló lọ mú bọ̀bọ́ yẹn jáde nínú Kuje prison níbi tán tì mọ́. Ẹ rántí pé Kuje prison yẹn náà ni wọ́n ní wọ́n bírèkì ńgbà kan tí gbogbo ẹlẹ́wọ̀n sá lọ. Ṣé rántí? Ẹni tí ẹ bá rántí, a ṣe show yẹn ńgbà yẹn a sọ̀rọ̀ ńpa ẹ̀. And we brought everything together. Ọ̀rọ̀ tí Yàyà Bello sọ, allegation tó fi kan Madam Àpótí, tí Madam Àpótí wá bínú jáde àṣírí kọ̀kọ̀ tí wọ́n fẹ́ sọ síta tẹ́lẹ̀, ó wá bínú sọ pé Yàyà Bello as a governor in Kogi State, ó lọ sí Kuje prison, ó lọ mú bọ̀bọ́ yẹn jáde nínú ẹ̀wọ̀n bí tán tì mọ́. Wípé àtìgbà tó dẹ̀ ti mú dé ló ti ń lò láti máa ṣiṣẹ́. In fact, inú government house Lọ́kọ́jà ni bọ̀bọ́ yẹn ń gbé. Ẹ wò sí eléyìí tí mo sọ pé àwọn tí wọ́n mú ní Ọ̀fà, they claim their godfathers who are our politicians. Àwọn ni wọ́n rà tí wọ́n kó fáwọn, táwọn lò nígbà àdìbò, táwọn fi bá wọn campaign. Èyí tó kù sọ́wọ́ àwọn, which means wọ́n bá kó fún wọn pé ẹ lọ lò ó, ìgbà tán ṣe tán bá ní ẹ dá padà, wọn kì í dá padà. Tán bá dá padà, wọn ní dá padà pé moreover wọn tiẹ̀ kì í gbà lọ́wọ́ wọn because ara àjẹmọ́nú tiwọn nìyẹn. Which means anybody bá ní àwọn ọmọ Yorùbá kan náà wà níbì kan tó jáwọn ni wọ́n ń gbé jágàmù kiri tí wọ́n ń ṣe nǹkan kan, ẹ jẹ́ ká lọ di gbogbo àwọn olóṣèlú wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa pe orúkọ wọn, ká máa pariwo wọn, ká dì wọ́n mú pé àwọn tí wọ́n kó jágàmù lé lọ́wọ́ kán bá wa pè wọ́n, kán gba jágàmù lọ́wọ́ wọn, kán jẹ́ kílẹ̀ Yorùbá kó ní àlàáfíà. Mo ṣì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ má bínú sí mi, àkókò ti lọ, mo dẹ̀ ní láti sáré lọ yanjú nǹkan kan. Ṣùgbọ́n lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á tẹ̀síwájú lórí the same topic yìí. A máa parí, a máa gbọ́ gbogbo ohun tí bàbá Fálànà tí wọ́n sọ lórí ọ̀rọ̀ pé ṣé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ṣì wà nù Nàìjíríà báyìí, ṣó lẹ́tọ̀ọ́ sí ìbọn àbó lẹ́tọ̀ọ́? Kí ni òfin sọ? A máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn lọ́la lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àmọ́ ẹ má jẹ́ ẹnikẹ́ni tàn yín jẹ pé ẹ lẹ́tọ̀ọ́ sí. Ẹ lẹ́tọ̀ọ́ sí níwọ̀nba àgbà tẹ́ ẹ bá ti ń ṣe ọ̀daràn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Fálànà dẹ̀ sọ, wọ́n ní tí ẹnikẹ́ni bá ní àrídájú pé òun ní ẹ̀tọ́ sí tó wá lọ síbi tó yẹ kó lọ tó lọ apply tí wọ́n wá fún ẹ, tó dẹ̀ lè confam pé wọ́n ń fún àwọn èèyàn míì, wọ́n ló lẹ́tọ̀ọ́ láti pe ìjọba àbí ẹnikẹ́ni tó wà níbi tí wọ́n ti deny ẹ̀ yẹn, ó lẹ́tọ̀ọ́ láti pè wọ́n lẹ́jọ́ lọ sílé ẹjọ́ wípé wọ́n ń fi ẹ̀tọ́ ẹ̀ dùn ẹ́. But you must have proof pé they are issuing it to other people and you met every criteria required. They refuse to issue it to you. You have the right to sue them to court. Ara under nǹkan bẹ́ẹ̀ yẹn ni Akérédolú ṣe fẹ́ gbé ìjọba lọ sí kóòtù wípé Àmọ̀tẹ́kùn lẹ́tọ̀ọ́ láti gbébọn because he knows pé lókè ọ̀yà irú ẹ̀ tí wọ́n dálẹ̀ wọ́n ń gbébọn, right?
báwo ni wọ́n ṣe máa wá dá tilẹ̀ Yorùbá lẹ̀ tẹ́ máa ní wọn lẹ́tọ̀ọ́ àti gbébọn? Ìwọ as an individual ó mọ àwọn èèyàn kan ní sàkání ẹ tó jẹ́ pé wọ́n fún wọn ní láísẹ̀nsì yẹn pé wọ́n lè gbébọn. Ìwọ náà lọ apply fún tiẹ̀. Tọ́n bá wá deny ẹ tó dẹ̀ dá ẹ lójú pé o qualify, o meet gbogbo criteria required, gba lọ́yà, o lè gbé wọn lọ ilé ẹjọ́ pé wọ́n ń fi ẹ̀tọ́ ẹ wọ́n fi ń dùn ẹ́. Kò yí end síbẹ̀ o, mi ò tí round up gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa continue lọ́la. Because I know already some of us will be looking at it pé ṣé bẹ́ẹ̀ náà ló ṣe wá easy Dr. Mike. Kò sí nǹkan kan, níbo lèyàn ó ti rówó lọ́yà gbogbo ẹ̀. I'm coming. Mo ti sọ fún yín, mo ní ọdún yìí. I'm not just going to be coming out here and talking about issues and problems without proffering solutions to it. Màá mú suggestion wá tó lè dàbí solution. Àyàfi tó bá jẹ́ pé ọmọ Yorùbá àtàtà àfẹnujẹ́ ó ní gbogbo àwọn elite, àwọn ọ̀mọ̀wé wa ni wọ́n ń ṣe lókù. Níwọ̀n bá àgbà tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá dáa. Lọ́dún yìí, a máa challenge wọn. Tí àwọn ò bá mọ gbà, àwa ó máa béèrè pé ẹ mú wá. A máa béèrè lọ́wọ́ wọn. Ohun tí mò ń sọ yé wa. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá di lọ́la, a máa tẹ̀síwájú pẹ̀lú the same topic lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Kí Ọlọ́run ọba kó tún sọ ìpàdé wa kójú má kọ àtúnrí. Mò ń ṣe ládùúrà fún gbogbo wa pé tọ̀, ire lójú owó ń rí, ire lójú gbogbo wa ó máa rí o. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àní ṣìrìn, àní ṣìjẹ, àní ṣìmu, àní ṣì ọkọ̀ wọ o. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àní bó lórí burúkú èèyàn, àní bá wọn tò papọ̀. Gbogbo ohunkóhun tí oníkálukú wa tá a bá dáwọ́lé báyìí, ire ni ó máa já sí. Èrè wọn lòun lobìnrin ń jẹ lábọ̀ ọjà, èrè là á jẹ o, àní jẹ gbèsè. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ajé á fi lé èmi àtẹ̀yin, á fi ṣe ibùgbé. Á lówó lọ́wọ́, àní ní gbèsè lọ́rùn láṣẹ Èdùmàrè. Wọ́n lọ́mọ ìtọ́wọ́ oníkọlà kú, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o. Ọkọ ò ní kú mọ́ yín lọ́wọ́, aya ò ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin gangan fúnrara yín ẹ̀ ní kú ní rèwerèwe láṣẹ Èdùmàrè. Gbogbo wa báyìí là á dàgbà tá a dògbó. Àfẹ́rìgìjòbì àfọwọ́páwú láṣẹ Èdùmàrè. Gbogbo bó ṣe wù ká dàgbà tó, àní dàgbà yà, àní dàgbà òsì. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín ni o. Ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ, ọmọ ajíwìjíwì fọwọ́bẹ ní tẹ́lẹ̀. Mike Ọlá Egunjẹmí, mò ń kí gbogbo wa, mò ń dágbére fún wa pé kárìíre láyọ̀, ká pàdé láyọ̀ láṣẹ Èdùmàrè. Alára ló lọ́gbọ́n, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè, àwọn ló ní ètò gúgéré. Wa kèrègbè iye, ẹ má má gbé mi níye tèmi. Àgbẹ̀jọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùn kóògùn tèmi síre. Lékelèké ọmọ yèyí ẹlẹ́fun
bá fún mi lóòkan ó kàn tèmi ń dórí o. alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì òrọ́gbọ̀rọ̀ yọ àbàdé bí yéye. ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù kì í jowó. mo sunkún owó olúwa fún mi lówó bàbí. ẹ̀bẹ̀ làmí bólúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ̀dẹ́kun ẹtú mi lóhùn mi ṣe. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ṣoríire. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ríre dalẹ̀. kéré iye o ẹ má má gbé mi níye tèmi o. ẹ má gbé mi níye lọ ẹ má gbé mi níye lọ. ẹ má gbé mi níye lọ ẹ má gbé mi níye lọ. omi tútù ní tẹnu ẹja bọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òtẹnu mi jáde. omi tútù ní tẹnu ẹja bọ́ oríire ní òtẹnu mi jáde. ẹ má gbé mi níyè mi o ẹ má gbé mi níyè tèmi. ó jọ̀wọ́ ara ń fẹ́ o ẹ bá mi túyè tèmi jẹ́ mi. ẹ má gbé mi níyè lọ ẹ má gbé mi níyè tèmi. ẹ má gbé mi níyè mi o